gbogbo wa pé àti kábọ̀ sórí ìkànnì náà àkú palẹ̀mọ́ weekend àdẹ̀kú bó ṣe ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà níbi tí ọ̀pọ̀lọpọ̀ wa tí àwọn gbogbo ṣe ń lọ. Lákọ̀ọ́kọ́ mo kí ọba Elédùmarè tó dá gbogbo Yorùbá tó dẹ̀ fi wá sọ́nà tí a dẹ̀ ń bẹ̀ pé kó má pẹ́ mọ́. Ẹ bá mi pín ètò, mọ̀ pé púpọ̀ nù yín nígbà tí ẹ bá tẹ pín broadcast but ẹnu yín wà rough papapapapapa ó yẹ ká ti declare Yorùbá nation, ó yẹ ká ti declare Yorùbá nation. Program lásán ẹ lè pín program tá à ń ṣe program ẹ tí ì pín so báwo lẹ ṣe wá fi dáwó sínú program tá à ń ṣe gan nínú movement. Àbí bẹ́ẹ̀ kọ́ nígbà tá ì tí lè pín program tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí a ṣe ń bẹ̀yìn ẹ máa pín program wa o, ẹ pín program wa o, ẹ bá wa pín program o. Mo kí gbogbo wa àti pín program lásán ó difficult fẹ́ lómi but ẹnu yín wa rọ̀ papapapapa ẹ jẹ́ ká gbádùn. Biafra ti lọ o, Biafra ti lọ o, nígbà wo ni Yorùbá máa lọ o? Ṣẹ́yìn pín program ni ẹ̀yin tẹ́ ẹ̀ pín program, ẹ̀yin tẹ́ ẹ̀ tí bá wa pín program tá à ń ṣe ordinary kẹ́kọ̀ọ́ share kò cost yín lówó. Bí ẹ rò pé declaration táwọn Biafra ṣe bí ẹ rò pé wọ́n náwó ẹ kò rò pé kò declare. Ẹ lọ sórí Twitter ẹ bá wa tweet, ẹ lọ sórí Twitter kẹ tweet. Ẹ wo gbogbo iṣẹ́ táwọn Biafra ṣe láti bí ọdún tó ti ń bá bọ̀. So ẹ pín program ká bára wa sọ̀rọ̀ òtítọ́ torí mo kàn gba message Koiki ṣe ti sọ fún ẹ má pè mí. Program lásán kẹ share program ẹ share program. You can't even share the program. A ṣe máa bẹ̀ yín kẹ́ pín program táwa ń ṣe. Àwa ń ṣàìsùn, à ń wá lọ́sàn-án, à ń wá lálẹ́, à ń wá lóru. Ẹlòmíì látijọ́ ta ti ń ṣe program Yorùbá nation yìí tá bá lọ wo page ẹ̀ kò share nǹkan kan rí. Torí wọ́n sì fi lọ Nàìjíríà wọ́n fi lọ gbádùn so wọ́n fi ẹ̀kọ́ mọ̀ pé wọ́n ń ṣe Yorùbá nation. Ṣáwọn yẹn lọ́ fi gba country fún yín. Àbí? Àwa fẹ́ ká ti Ìgbòho síta ká ti bàbá Akíntóyè síta ká má ní enough owó nígbà tá a bá tì wọ́n síta ká wá hang láàrin méjì. Àbí bẹ́ẹ̀ kọ́ ká hang láàrin méjì. Mo kí gbogbo alẹ́ nǹkan sí ṣèmi ọmọ reason tí ẹ̀wọ̀n are worried àwọn èèyàn tí ready now. Ìgbòho jókòó náà ti ready but ṣé ẹnu lásán ló fi ń jáde? Èló la ní nínú àkáǹtì wa? Èló ló wà nínú àkáǹtì? Èló la gbé sínú àkáǹtì wa? Mo kí wa lẹ́ẹ̀kan sílé torúkọ ti bàbá àti tọmọ àti tẹ̀mí mímọ́. Mo kí gbogbo wa pé ẹ káalẹ́ ó tójọ́ mẹ́ta àbí béèyàn bá wá sórí program náà ilé ayé ò tán náà àbí láti bí ọ̀sẹ̀ kan ṣèbẹ́ ń káàkiri ẹ ṣáà ń rí program oríṣiríṣi wò àti wá sọ Yorùbá nation asọ́ di content. Ṣe rò pórí YouTube láti máa gba nation ni. Mo kí ìyá tó bí mi lọ́mọ, mo kí olóyè Ìgbòho ṣá, mo kí bàbá Akíntóyè,
mo kí gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́, mo kí chief imam ilẹ̀ Yorùbá. Àárí chief imam mọ́ o, àárí chief imam mọ́ o. Kí ni logistics táwa gbé fún chief imam tó lè máa fi ṣe operation láti máa move from point A to B láti bá continue campaign ní Yorùbá land? Resources wo la gbé fún wọn? Ẹnu ló dùn jù láti fi ja Yorùbá nation, but owó ló lè jà. Tẹ́ ẹ bá wá ní owó, ẹ gbọ́dọ̀ wá ní agídí. Mo kíyàwó mi, mo kí àwọn ọmọ mi dáadáa. Mo kí gbogbo àwọn Biafra pé wọ́n kú oríire. But the fight is not yet over. This broadcast is going to be in Yoruba, so in case you are asking why I'm speaking Yoruba, because I'm communicating to the Yoruba people tonight. So you will get lost if you don't understand full Yoruba tonight, because I want it to be in a full Yoruba language. But tomorrow, Koikimedia will be live again in Finland as we continue the day 2 of the Biafra declaration. A lot of people were waiting for December 2nd. That is how the game change has to be. You give them something and let them work with that. So whoever is making Ojuju Kalaba, that Biafra will declare December 2nd, and they are doing all their voodoos, that failed, because they've already done their declaration. And I say gullible Olori Buruku Amo Yoruba. Is this how they will declare a nation? And most of you are looking for visa to go to most of these countries around the world. Have you ever asked how they declare their country? Koto di pe wo lórí burúkú ẹ fi lọ ṣàǹfààní níbẹ̀. Gbogbo ẹni tó bá sọ pé ntí Biafra ṣe lánàá tó dẹ̀ ń gbìyànjú pé kó kúrò ní Nàìjíríà, ó ní ráyè kúrò ní Nàìjíríà. Nàìjíríà dẹ̀ máa happen sí wa àti family ẹ̀. Kò bá jẹ́ ọmọ Yorùbá náà, kò bá jẹ́ ọmọ Igbo, kò bá jẹ́ Hausa, kò bá jẹ́ family mi. Anybody tó bá disagree pẹ̀lú ntí Biafra ṣe lánàá, tí o dẹ̀ ń gbàdúrà pé kó kúrò ní Nàìjíríà, ó ní kúrò ní Nàìjíríà. Nàìjíríà will happen to you. Olórí burúkú, bomb bastard all over the place. Àwọn Mali, mad people all over the place. So ìwọ fẹ́ sá kúrò ní Nàìjíríà lọ sáwọn ìlú tí wọ́n jà fún freedom wọn. Why can't they come and declare in Nigeria? Olóṣì, bomb bastard all over the place. So mo kí gbogbo wa lẹ́ǹkan sí. Like I said to the Biafrans, you will get lost in the program tonight, so you might just want to excuse yourself. Ẹni ṣoríire. Mo kí wa ní kíkí ti àlàáfíà, kíkí ti ẹ̀sìn tó wà peaceful nílẹ̀ Yorùbá ni o. Kódà mo mọ̀ bí ó wà peaceful gan ní Arab country, because gbogbo tí wọ́n ń ṣe fáwọn èèyàn wa l'Arab, èèyàn lè sọ pé ẹ̀sìn yẹn wà peaceful. But nílẹ̀ Yorùbá, mo kí ní kíkí àlàáfíà, mo kí ní kíkí tọmọlúàbí tá à ń pè ní assalamu alaikum wa rahmatullahi. Torí pé nílẹ̀ Yorùbá tiwa, Islam is a peaceful religion. I am not talking about any other part. Nílẹ̀ Yorùbá ni mo sọ, torí mo mọ̀ tó ń ṣẹlẹ̀ ní north. But nílẹ̀ Yorùbá, mo kí ní kíkí àlàáfíà. Mo kí gbogbo àwa tí ẹ̀sìn Kristẹni pé ọbẹ̀ Elédùmarè, mo fi kíkí ọlá mo fi kí yín. Tá bá ń pe Jésù, Jésù wá sọ fún wa pé ká wà stupid, ká wà bí ọ̀dẹ̀, ká dàbí dundos. Jésù expect wa pé ká dá owó sínú ìlànà movement ká lè fi exit. There's no link to the convention. You watch it on Koikimedia. Àfi tẹ́ bá fi travel lọ sí Finland. Àwọn èèyàn tẹ̀ máa ń rò pé bí ata bá ní kó donate. Throughout the program yesterday, a ní káwọn èèyàn donate $1 àrígbà.
ṣé yẹn máa wá expect mi pé torí àròwó gbà lánàá ẹ̀mí tàwa ti wà nínú Yorùbá nation àwa ti fira wa sílẹ̀ pé n tó bá máa gbà ní kó gbà tó bá jẹ́ pé torí owó ni màá lọ ṣiṣẹ́ night tó máa fún mi lówó 25,000 people have watched the video not $1 has come into my account since yesterday till now bí a lọ la o. So we are not doing it because of money. We are doing it because we want a change and save the lives of millions of people. Ebi ò pa mí. And I'm always proud to say that. Pé in tó bá mú ebi pa mí nínú ilé mi, a kù díẹ̀. At least, kò sí àdírẹ́sì nínú ohun tí mo fẹ́ fi wọ̀n wá because you are very important. Kébi tó pa mí á kù díẹ̀. Sorry, can you see it? Báàgì méjì lọ fi gbé wá lánàá èmi àtàwọn ọmọ mi ta jẹ nìyẹn. Tó bá wọn ló lè jẹ nínú ilé ẹ bí wọ́n bá ń jẹ problem tẹ̀mí ẹ̀ ní máa ń jẹ. That's McDonald's. You can see it. Báàgì méjì lọ fi gbé wá lórí chips burger nígbà tó ọmọ mi yẹn dé ìyẹn náà wọ́n jẹ McDonald's ó ní Chinese lòun máa jẹ kò ní dá fún gbogbo yẹn ní ṣoríire bí èmi lè bí ń pa ni bí èmi nìyà ń jẹ ẹnu ẹ̀ lájọ wọ̀ ikú tó máa pa yín ta ní pé kó má pa yín yẹn but I need àwọn diaspora ẹ̀ńdáwó I'm gonna mention names tonight. Ẹ̀ńdáwó sínú Àgbàlá Gabriel ẹ̀ńdáwó sórí Yomi Hamzat ṣé yẹn ló máa solve problem wa mo sorry wàá gbéyàn kan wá ó fọ́ lórí ogun nídìí ó ní the kidney problem mo lórí Yomi Hamzat ṣé nígbà tó rí Yomi Hamzat wá sí London ṣé ó ríyàn kankan tó ń tọrọ owó ta fi ń gbéyàn lọ sí hospital fún kidney problem ẹ jẹ́ ká máa deceive ara wa ẹ má yẹ ká bára wa sòtítọ́ it's good to give ìbẹ́ ilẹ̀ lówó tẹ̀ ń dá síbẹ̀ ẹ máa sọ́ọ̀fù èèyàn méjì ẹ dá sọ́dọ̀ bàbá gbàgede mọ̀ náà èmi refuse láti máa gbowó fún èèyàn kan tó bá sick aláwọn ọmọ wa tó ìtòtẹ̀ kan tẹ̀ wá nísìn tó ń bínú sí mi rẹpẹtẹ wọ́n yìnbọn fún ní last year ọwọ́ yẹn ti wẹ̀ big paralyzed ó ní kí la máa ṣe fóun mo ní ibo lówó náà wà ó náà ní ìdí kẹ̀kẹ́ márúwá mo ní ibo láti máa rówó nígbà tó máa reply mi ó ní ẹ̀yin Yorùbá bẹ́ẹ̀ ṣe rí nìyẹn lówó ẹ jẹ́ kí n sọ fún yín lálẹ́ kò sí ṣíngbáìn nínú Yorùbá nation account ṣíngbáìn ni mo sọ kò sí nínú ẹ̀ òun lẹ ti gbọ́ lẹ́nu mi kò sí ṣíngbáìn nínú account wa tí gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo káwá lọ declare ẹgbẹ́ bàbá Akíntóyè jáde ẹgbẹ́ Ìgbòho jáde ẹ ṣáà jẹ́ kí n má kọ́sì mo ń try láti caution ọ̀rọ̀ tí mò ń sọ lálẹ́ torí kí n má fún ẹlòmíì lè pè so ká ti Ìgbòho síta gbogbo tó ṣe ní convention nìyẹn ní Finland ẹ mọ iye tó cost wọn a ṣe dinner lásán ní London ẹlòmíì complain nípa £100 tó ní kó dá fún ticket ó ti pọ̀ jù. So ẹ̀yin tí ẹ jẹ́ diaspora ẹ̀yin gangan ni mo need láti bá sọ̀rọ̀ lálẹ́ yìí torí ẹ̀yin gangan ni the bulk of the problem the more tá bá ṣe ń donate sáwọn different charities kò lè solve problem tó wà nílẹ̀ Yorùbá o there are many thousands of problems àfi tó bá jẹ́ pé ẹ wà against the movement yìí nìkan. I have multiple cameras so tí bá ń move by because I lo software mo ń reserve laptop mi fún àwọn Biafra mo dẹ̀ fẹ́ kó crash mọ́ ọ lọ́wọ́ ọ̀ sanwó fún mi lóòótọ́ but as a journalist ní ọ̀kan tẹ̀ send message sí mi pé wọ́n ní kémi wà careful nígbà tó ti mú Simon Ekpa gbogbo àwọn tó ń bá Simon Ekpa ṣe lọ́ọ́ máa kó mo ní kọ́ wá mèmí náà àwa ti fira wálẹ̀ ọlọ́pàá wa kanlẹ̀ kókó wá mẹ́mi náà máa lọ sí station
ẹlòmíì ọmọ tá à ń jà fún, ẹlòmíì ẹ̀mí in and out. Tá a bá fẹ́ rescue àwọn èèyàn wa, we need to prepare to spend a lot of money. Kò ń ṣe pé Ìgbòho àti bàbá Akíntóyè lè jáde pé ká declare. Ìlú wo gan ni ó máa fún wa ní backing yẹn nígbà tá a bá jáde? Biafra ti declare, the next phase ló kù, and the declaration is still ongoing. But officially, Biafra is a country yesterday, United States of Biafra. Máa yín mú pé kò possible, olóṣì. Tinubu tó ti fẹ́ kú tán ló ń dúró dè. Ó ti tàn yín fún France, ẹ̀yin ọ̀dẹ̀. I pray pé kí Tinubu lo Nigeria as a extension fún Paris àbí France kó fi àtàkì Mali. Ó ń pẹ́ kó tó bọ́ǹbù anywhere nílẹ̀ Yorùbá, àwọn Niger àti àwọn other countries mẹ́rin yẹn. Wọ́n dúró de Tinubu because France fẹ́ àtàkì ìlú yẹn, bọ́ ibẹ̀ kan ni mo fẹ́ lọ. So Tinubu ní kẹ́ dúró dè kó fi tiẹ̀ olórí burúkú tiẹ̀ kó fi kó bá gbogbo wa. Káwa máa mọ̀ ta fẹ́ ṣe ká lè tètè stop ogun tó fẹ́ gbé wọ South West. Torí olórí burúkú France tó ní ṣàǹfààní tó kó gbogbo wa sínú ìdààmú pẹ̀lú àwọn Britain àti all other countries tó ń fi àjẹ wá káàkiri. Tó bá fi àyè gba France pẹ̀lú Nigeria wọ́n máa attack. Bọ́ ibẹ̀ kọ́ la fẹ́ lò. Focus wa ni pé níbo là ń lọ. A mọ ibi tá à ń lọ náà, kò sẹ́ni tó mọ ibi tá à ń lọ. Gbogbo wa la mọ ibi tá à ń lọ. Níbo là ń lọ, a fẹ́ gba country. Báwo la ṣe máa gbà? Ọ̀nà wo la fẹ́ fi gbà? Àníjà ogun àbí bẹ́ẹ̀ kọ́? Ìgbà ẹ̀kọ́ ni gbogbo wa jókòó síta gbọ́ pé ní 2019 àwọn Biafra ná $95,000 wọ́n fi ń lọ́bì. Mo dúpẹ́ lọ́wọ́ sísítà mi kan tó pè mí láti Paris lánàá pẹ̀lú bàbá kan l'Amẹ́ríkà. Wọ́n ní wọ́n kówó jẹ. Ẹ̀yin á máa pa mí tó bá tẹ̀sán pé wọ́n náà ń kówó jẹ. Wọ́n ní mi o. Wọ́n náà kówó jẹ pé wọ́n wá ní bàbá Akíntóyè. Wọ́n ń dìfẹ́ǹdì àwọn tó kówó jẹ yẹn. Mo kí brother mi All Star Yoruba TV, ẹ má bínú, mo block wọn. Program tó ṣẹlẹ̀ lánàá yẹn, mo ṣí comment wọn kà, mo block wọn. Èmi ò mọ anybody rí because èmi lèmi gbójú síta, ẹ̀yin gbójú síta ni. So ẹni tí bá rí pé ọ̀rọ̀ tí ọ̀bá tèmi mo máa block ẹni. Èmi mo ní platform mi. O lè máa lọ wò lọ́dọ̀ ibòmíì bọ́ ò ní rí wo mọ́ níbí báyìí. So mistakenly mo block All Star Yoruba TV. But mo realize pé mistake ni. Wọ́n á dẹ̀ ti yanjú ẹ̀. Wọ́n nára wọn gbọ̀n nígbà táwọn rí pé mo ti block àwọn pé kí ló ṣẹlẹ̀ kẹ̀. Àwa bára wa sọ̀rọ̀, mo á lọ unblock. Mo á rí gbogbo àwọn tí mo ti block pé àwọn eléyìí a sì fi wọ́n sí aṣá wọn sí blocking. Mo ń ṣáwọn èèyàn sí blocking rẹpẹtẹ lórí Facebook láti jẹta. Àwọn máa lè. Are you working for Biafra? Are you working for dákẹ́ olóṣì? Ẹ̀yin olóhùn tèbi ń pa nínú ilé. Bóun mo fi wọ̀nyí nísìn. Over £50 la fi jẹun nínú ilé ìlàlẹ́ àná. Kébi tó pa mí á pẹ́ díẹ̀. Kébi tó pa àwọn ọmọ tí mo bí nílùú yìí á pẹ́ díẹ̀ àtàwọn ọmọ tá a ṣe máa tún bí. Ṣé àwa ṣe máa bímọ? Agbára Elédùmarè. Àwọ̀ ìtì dúró. Ǹjẹ́ ìwọ tó ń wò mí? Ṣé ebi ó ń pa ìyá ẹ nílé àti bàbá ẹ? Torí ebi tó bá ń pa mọ́ sí ẹ àti dádì ẹ òun la fẹ́ gbàlẹ̀. Kò ń ṣerú Oríyọmí Hamzat tó ń yọjú just tiny percent of the problem in Yoruba land. Ó ń ṣiṣẹ́ dáadáa o. I'm not here against him. Àgbàlá Gabriel ń ṣiṣẹ́ dáadáa. Èèyàn mélòó ló fi máa kọ́lé fún? Ṣé òun jẹ́gẹ́ bí government? Mo ń béèrè ni o. I am not against what they are doing. But à ń sọ pé òkodo ọ̀rọ̀ ni pé ká pull out of Nigeria. Koiki ìgbà làwọn náà máa declare, ìgbà làwọn máa ṣe tiwa. Ẹ rò pé kóun bàbá Akíntóyè kó declare ní 2 years ago àfìgbà tí olórí burúkú Dúpẹ́ 2x2 tó dé tó mú nǹkan tó dàrú láàrin méjì. That was when there was at least a bit of sanity pé we want to pull out.
àdẹ̀sọ pé bí a change díẹ̀ wà. But I can tell you tonight that tẹ́ bá rò pé owó kan wà ní account, statement of fún mi, I can't give you the full figure. Kò sówó kankan bẹ́ẹ̀ o, kò sówó ṣe ń gbá kò sí bẹ́ẹ̀, ṣe ń gbá ni mo sọ kò sí, òun lẹ gbọ́ lẹ́nu mi o. Èyí tèmi bá sọ níbí báyìí orí kẹ́ẹ̀dì mú any other media kò gbọ́dọ̀ challenge ẹ o, any other media ni mo sọ o. Èyí tí mo sọ níbí báyìí lálẹ́ wọ́n gbọ́dọ̀ challenge mi o, torí èmi ò lè máa fira mi sílẹ̀ with the risk. Mo fi family mi sínú risk. Lówó kankan nínú àkáǹtì òun lẹ́ ń gbọ́ lẹ́nu mi o, kò ń ṣe pé kò sówó bẹ́ẹ̀ o, kò sì ṣe ń gbá níbẹ̀ ni mo sọ, kò ń sówó tó lè ṣe kankan o. Mo kí ẹ brọ́dà mi, ẹ̀gbọ́n mi dáadáa, Òkìkí Ọlámilékan. Ẹ rò pé kò wọ́n àwa pé kí bàbá Akíntóyè sọ pé ó yá ẹ lọ declare. Àwọn kan ní ẹ mo rí bàbá kan Koiki báwọn ti sọ fún yín, ẹ kí lẹ́ ń sọ fún mi. Ẹ multiply just 5,000 people kẹ́ máa fún wọn ní 2,000. Ibo lowó náà wà, níbo láti máa yọ owó yẹn? Mo ń béèrè ni o. Níbo láti fi máa rí owó yẹn tá bá kóyàn 5,000 jọ lálẹ́ yìí? A níyàn more than 5,000, a ní more than 10,000 people tó rẹ́dì pé wọ́n fẹ́ fi ẹ̀mí ara wọn sílẹ̀ fún ìjà tá à ń jà yìí. Ẹ̀mí wọn ni mò ń sọ. And I am also included in that 10,000 people. I'm not talking about any other person. Èmi náà wà included in that 10,000. Àwa ready àti fira wa sílẹ̀ pé n tó bá fẹ́ gbà ní kó gbà. Àmọ́ ǹjẹ́ ẹ̀yin tó kù ready láti fund ẹ̀? Òun ní ìbéèrè ta lẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ meeting ló ń lọ that is not for public consumption. Tí mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ń ṣe ìpàdé ní kíákíá kó má bàa pẹ́ mọ́. Torí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ kò ní dìjà lágbọ́rọ̀ Ọlọ́run, but a gbọ́dọ̀ múra sílẹ̀. Mo dẹ̀ ń ṣẹ́nu kò ní. Torí mo wà lọ́dọ̀ mọ̀ sí mi ní last week. Nígbà tá a dẹ̀ ń sọ̀rọ̀. Wọ́n ní gbogbo èèyàn ti mọ ibi tá a fẹ́ gbà. Ìwọ má tún máa sọ èyí tí wọ́n ń sọ yẹn pé ó máa dìjà. Ìwọ ṣáà sọ pé kò ní dìjà. Bẹ̀tẹ̀ ibi tí máa dẹ̀ dúró sí nísìnyí yẹn kò ní dìjà. Kò ní dìjà. But a gbọ́dọ̀ lọ múra sílẹ̀ dáadáa. A gbọ́dọ̀ múra sílẹ̀ dáadáa. Torí kò sẹ́ni kankan tó máa fọ́ǹdì ìntàgbédání tó jẹ́ àwọn olówó Yorùbá. Wọ́n ní fọ́ǹdẹ̀. But àwa tí a jẹ́ ọmọ Yorùbá ta believe in the cause ta dẹ̀ fi gbára wa sílẹ̀, àwa ni káwa bá ṣe fi fund it. I don't know how you will fund it. I pray that everybody will have the means. In tèmi lè fi fund it, òun ni èmi ti ń ṣe yìí. Mo ti fi mídíà mi sílẹ̀. Mo dẹ̀ sọ fún mídíà mi pé ìntàgbé dání òun la máa gbé dání throughout ta máa fi débi tá à ń lọ tí kò dẹ̀ ní pẹ́ mọ́. Kò sígbà tá à ní gbé lẹ́tà lọ síbi kankan, but lẹ́tà yẹn is just one out of a lot of other things tá gbọ́dọ̀ prepare fún. Mo kí ẹ lẹ́ẹ̀kan sí Bàbá Akíntóyè, mo kí Daddy. Sometimes I just look at the man and kí bàbá wà ní meeting pẹ̀lú èèyàn for 2 hours. Bàbá yẹn at that age for 3 hours. Àwa ta jẹ́ ọ̀dọ́ gan sef. Ìyàwó mi bí mi pa how long ni mo fi wà lórí program lénìí. Bọ́n èmi gan tẹ̀ rántí ó dáhùn pé èèyàn kan sọ pé bí i 8 hours. I can't remember how long we were in the program. Mo sùn ní lẹ́yìn ìgbà tí mo jẹ McDonald's tèmi náà tán. Mo kọ̀ wọ bẹ́ẹ̀dì lọ ni mo tẹ́ mọ̀ gbà tó ń gbé mi lọ. Ẹ rò pé easy kéèyàn jókòó lórí ẹpọ̀n. Orí ẹpọ̀n là ń jókòó sí. Ìwọ mọ̀ pé ẹpọ̀n tá à ń jókòó sí yẹn iṣẹ́ tó ṣe máa ṣe nínú yàrá nígbà tá a bá ń jókòó sórí program for 3 hours 4 hours. Báwo ló ṣe fi ṣiṣẹ́ tá a bá dénú yàrá? Àbó mọ̀ pé mo gbọ́dọ̀ satisfy ìyàwó tèmi náà gbé sínú ilé.
bó ṣé mi lìyà ń jẹ bẹ́ẹ̀ ni ìyà ń jẹ gbogbo wa àfi tá a bá ń parọ́ fúnra wa kí ló wà nílùú òyìnbó ẹ gbọ́ tí ìyá kan pè lánàá lórí program yẹn ó nínú owó oṣù òun tóun fi ń ṣe cleaning London òun fi ń contribute sí Biafra ó ní bọ̀ tóun kọ́kọ́ gbọ́dọ̀ gba Biafra náà kóun tó wá contribute sọ́dọ̀ tiwa ṣé Biafra ló máa wá dáwó fáwa torí gbogbo yín tẹ̀ ń jáde nísìn àwọn èèyàn tẹ̀ láìkọ́ ọ́díò máa ń rẹ́rìn nígbà tí bá rà wọ́n ọ́díò yín èmi lẹ́wọ́ fẹ́ máa fà lẹ́pọ̀n pẹ́ ti sọ fún mi ẹ̀gbà tẹ́ wá sọ fún mi ńkọ́ ṣé a ní funding tàfẹ́ fi jáde ni ẹ̀gbà tẹ́ sọ fún mi èmi náà ti pass message yín sókè bẹ́ẹ̀ ṣe sọ fún mi lèmi náà ti sọ fáwọn tó jẹ́ leaders wa pé intent sọ lórí program lélẹ́yìí o but the problem is how do we fund it that's the first question nísìn báwo la ṣe fẹ́ fund ẹ̀ àfi kúrò ní Nàìjíríà àṣàgbọ́dọ̀ fund ẹ̀ so mo kí gbogbo ọlẹ́ nǹkan sí play anthem àbí kò dá bẹ́ẹ̀. Ilẹ̀ wa orílẹ̀ ìbí wa kàgbéga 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 falẹ̀rí ìgbàgbọ́ wa ní pé àti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan òmìnira ìkẹjẹ ká máa lè gbà tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára ọmọ Odùduwà Odùduwà dìde ọ̀sìnkò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo kí gbogbo wa káàkiri ibi tí ẹ ti ń darapọ̀ mọ́ wa àti ẹni tó máa tún wò àtẹ̀yìntẹ̀ láǹfààní àti máa wò live. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé ibi tá a báṣẹ́ dé ó kù níbọn ró lọ́sọ̀ iṣẹ́ pọ̀ tá a fẹ́ ṣe. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń darapọ̀ mọ́ wa. Mo kí ẹ̀yin tẹ́ jù mí lọ. Mo kí ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n. Mo kí ẹ̀yin tẹ́ ń kí wa pé akíkanjú ni wá. Akẹ́yìn náà tẹ́ ń bá wa gbọ́ ètò náà. Kò sí ọ̀nà àbáyọ kankan ju pé a fẹ́ lọ a dẹ̀ máa lọ. Tá a bá lówó a gbọ́dọ̀ prepare fún agídí láti fi lọ. Mo kẹ́yìn yín wá. Mo kí yín o pé ó tójọ́ mẹ́ta èmi náà mo wà nínú ilé mi tí mò ń relax tí mo dẹ̀ monitor gbogbo tó ń lọ gẹ́gẹ́ bí èyí náà ṣe wà concern. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ pè mí pé Mr. Koiki àárín yín tábàárí yín tójọ́ mẹ́ta a gbọ́dọ̀ búrò yín ẹlòmíì ìjọ kan ẹlòmíì lẹ́yìn ìjọ mẹ́ta ẹlòmíì ọ̀tẹ̀ mọ̀ pé mò ń sí lórí live ẹbí ilé ayé ṣeré nìyẹn èmi torí ẹ̀ rí mi nísìnyí lẹ́sẹ̀ mọ̀ pé mo wà live ẹlòmíì ò wà àkókò tẹ̀ bọ́dà adúpẹ́ fẹ̀yìn tẹ̀ wà bọ́dà àtẹ̀yìn tẹ̀ care ẹlòmíì ò rí wa ó sì ń sanwó fún mi mo kí àwa comfort ológunjà kò ní tán níbi gbogbo ibi tẹ́ tí ń mú ní gbogbo ìgbà láti bí ọdún mẹ́rin monthly ni ẹlòmíì ò rí wa ó ń fi àdúrà ránṣẹ́ sí wa pé bàbá kan tẹ́ wà concern pé Koiki àwọn ọ̀rẹ́ lórí Star Radio àwọn ọ̀rẹ́ lórí show but àwọn ará àwọn ọmọ ẹ tó ń jáde ìwọ gangan náà ń kọ́ mo ní àlàáfíà mo wà bàbá because
ẹni táwọn èèyàn ń gbúrò táwọn kan dẹ̀ gbúrò ẹ̀ àwọn èèyàn gbọ́dọ̀ wà worried. So mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà worried and concerned. Kò sí nǹkan tó ṣe mí o, inú ilé mi náà mo wà. Mo dẹ̀ ti láàníyàn tẹ́lẹ̀ pé mo máa take a break kó tó di pọ́rọ̀ Simon jáde. Kódà bàbá Èkìtì ló fún mi ní heads up pé kí ni mò ń gbọ́ nípa Simon Ekpa, and that was on Thursday. But gẹ́gẹ́ bí àwa tá bá gbéṣẹ́ yìí náà dání tí a dẹ̀ ti rìnrìn àjò díẹ̀ bí ẹ̀mí ṣe ń sọ fáwa náà, àtijọ́ Monday ni mo ti ń sẹ́ǹsì pé nǹkankan right, because mo rí pé Simon ò post nǹkankan látijọ́ Monday. The last post there was picture àwọn tó lọ gbá bọ́ọ̀lù. That was his last post. Nígbà tó di Tuesday, mo send message sí, but mo wo number tí a fi ń bára wa sọ̀rọ̀. Mo rí pé line yẹn kò look like bó wà on or is off. Nígbà tó di Wednesday, mo rí pé kò sí activities lórí platform ẹ̀, because àwa tá bá ń jàjàǹgbara báyìí tí a dẹ̀ mú ní òkúdùn pé a serious, o gbọ́dọ̀ máa wà worried náà nípa ẹlòmíì tẹ̀jọ́ ń jàjàǹgbara yẹn, especially somebody like him. Èmi mọ̀ pé kò ń travel out of the country. In the last 2 years, Simon ò kúrò nínú Finland for his own safety and security, because worry lè fẹ́ mú gan ni. Èmi dẹ̀ ń sọ fún gbogbo ọmọ Yorùbá tó ń wà against àwọn Biafra pé ẹ ní ṣoríire, ogun máa wọlé pa yín ni, àfi tó bá jẹ́ pé ìyà ò jẹ gbogbo wa. Ò bá wà lábroad, ogun máa pa ẹ́ mọ́ bẹ́ẹ̀ ni, torí ìkàlẹ̀ yín. And like I always say, I'm not here to defend them. Wọ́n sọ statement kan táwọn kan wà a bit upset nínú declaration wọn lánàá pé Yorùbá contribute. Ṣèbá wa mọ̀ pé à ń contribute. Ẹ jẹ́ káwọn sọ yẹn. But the fact remains is that a gbọ́dọ̀ kúrò nínú Nàìjíríà. Òun ni the most important part of it. So mo kọ̀ wá ń bíbáyìí. Àkókò ti ní káwọn èèyàn support. Wọ́n náà wọ́n support. Okay. Ó láwọn kankan táwa náà fẹ́ send sáwọn ọmọ wa nílé. Òun ni mò ń pack lọ́wọ́ níjọ́ Thursday. And I looked at the time, because journalists máa wo time. Nígbà tí bàbá Èkìtì pè mí, it was almost coming up aago méjì ò tí lù ní UK. Mo kàn pack àwọn kan tí a fẹ́ fi ránṣẹ́ sílé. Mi kọ́ bàbá Èkìtì wọlé pé bàbá Koiki pé àwọn ń gbọ́ pé wọ́n náà mú Simon Ekpa. Mo ní mi ò tí gbọ́n kankan o, mo ní kó jẹ́ kí n confirm. Mo dẹ̀ drop, and the first thing tèmi máa ṣe ni pé èmi ní nọ́mbẹ̀ ó ṣe easy, so mo pe nọ́mbà yẹn straight. Mo rí pé nọ́mbà yẹn ò respond. Bàbá máa lọ sórí media, mo rí pé Simon ní ibi Simon lọ́run ní gbogbo yẹn sọ. Mo dẹ̀ pé CSI, mo fún wọn ní update. Mo pe bàbá Kítóyè, mo dẹ̀ pé ìyàwó mi náà pé bye. But as far as I can say, Simon is in a safe hand. Ìlú tó wà, ìlú tó safe ni. So ẹ jẹ́ kí ọkàn wa kó balẹ̀, torí mo ń gbọ́ pé wọ́n náà pọ̀lọpọ̀ àwọn, kódà àwọn ọ̀rẹ́ mọ̀ sí mi kan wà down. Ẹ mọ̀ pé àwọn ìyá tó wà nínú movement làwọn ìyá yẹn, torí tágbàlagbà tó ń follow Simon Ekpa bá down, àwọn ìyá tó ń náwó nára fún rally fún dinner 80, 70 years old nínú wọn. Ìwọ ọmọ kéékèèké wá ń sọ pé tó bá mú Simon Ekpa ńkọ́. Má ṣe. Àwọn ìyá tẹ́bi ò pa tó wà labroad, wọ́n wà worried
àwọn tó wà lamẹ́ríkà, Canada, all over the world, ní Nàìjíríà náà jọra àwọn ìyá wa kan pè mí náà pé pé Mr. Koiki kí ni mo fẹ́, kí ni mo gbọ́. There are a lot of things I know that I won't give out lórí ọ̀rọ̀ Simon, but all I can say is that he's in a safe hand. ẹ̀ńtọ́rọ̀ yẹn bá yé bẹ́ẹ̀ yẹn ò ní kó yé. I will leave it like that. Mo kí olóyè dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ Yorùbá gan fẹ́ kí olóyè wà against the Biafra. Wọ́n fẹ́ ká ní any relationship pẹ̀lú wọn. Most importantly, wọ́n fi pé mi ni mò ń push CSI lórí ọ̀rọ̀ Biafra. Kódà wọ́n fi pé mi ni mò ń push Baba Akintoye at 89. Olóyè at bàbá dáadáa. Tàwa lè mi. Mo kí bàbá mi olóyè Igboho. Ẹ má ẹ̀ka wà too worried lórí Simon. Iṣẹ́ ń lọ lórí ìrìn àjò wọn. Wọ́n dẹ̀ ń tẹ̀síwájú. Lóòótọ́ ẹlòmíì lè máa gbàgbọ́ pé declaration tó ṣe lánàá kò mú kankan jáde. Oh my God. Ṣe rí ìjà Yorùbá nation àti Biafra in the spiritual realm ni. Tó bá sí nínú spiritual realm, a ní máa rí táwọn èèyàn máa sọ̀rọ̀ from the spiritual side of things pé Ọlọ́run ti ya flag Nàìjíríà. Àti gbọ́ yẹn many times. Bí wọn náà bá wá ṣì wà in doubt, ìwọ náà ní àǹfààní láti lọ sínú that spiritual realm. Ó máa fi rẹ̀ sílẹ̀ ni. Kò ń ṣe pé o ní láti ṣe nǹkan kan ju pé wàá ṣe àwọn àdúrà kan níwọ̀nba tó bá mọ̀ ṣe pé kọ́lọ́n fi gàgà Nàìjíríà wọ̀n ẹ́ pé ṣé ọ̀nà àbáyọ ṣì wà nínú Nàìjíríà. Ìyẹn ni the first thing. Excuse me. Then you realize that kò sí ọ̀nà àbáyọ mọ́. Now, tí Nàìjíríà bá tán nínú spiritual realm, the physical side of it, báwo la ṣe fẹ́ activate òun làwọn Biafra ṣe lánàá. Because àwọn náà gbà pé from the spiritual realm, the country called Nigeria is gone. But ibi táwa wà òun ni pé our very very diplomatic people, and we are very concerned. Concerned in the sense that kò ṣe pé Baba Akintoye lè make a date now, but wọ́n ní Yorùbá máa ń ṣe nǹkan pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àgbékalẹ̀. Ohun èmi náà pé kódà ṣe mọ̀ pé tó bá jẹ́ pé December 2nd táwọn sọ yẹn ṣe mọ̀ kó ti declare lánàá. Wọ́n ti declare lánàá already. They are fully a country now, regardless of whether you believe it or not. So even táwa gan bá náà fẹ́ declare ní 2nd tó fẹ́ declare, àwọn ti declare lánàá. The question then is, nígbà wo ni Yorùbá náà fẹ́ declare? Òun ni ìbéèrè tọ́pọ̀lọpọ̀ yín béèrè. And I'm saying that ká tó lè take that stage, ká tó lè lọ sí that next step, do we have that extra funding to be able to do it? The answer is no. Fact lẹ gbọ́ lẹ́nu mi lórí programming, and I said no media should challenge what I'm saying tonight. I will not challenge it because some of the media knows what I'm talking about. We don't have the funding to make that full declaration. Mo mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ gbọ́ òun kọ́ ni mò ń sọ, but that's the fact. A ní owó tó lè fi sọ pé wọ́n máa declare. Kò ṣe pé ó need owó tó pọ̀, but you need certain substantial amount of money to be able to do so. Kò sí owó. Do we have countries that will back us? Ìlú tó fẹ́ back wa èmi ò mọ̀, because that is a very sensitive area tí Baba Akintoye ò gbọ́dọ̀ sọ fún anybody. Àfi tá bá fẹ́ compromise ìlú yẹn.
or ta fi compromise Yorùbá nation ta gbé dání gan, because ìlúkìlú tí a bá lọ announce níta pé wọ́n ń back wa tí a ẹ̀dẹ̀ tí jáde sójú títì, ìlú yẹn máa back out ni o. Kódà bẹ́ẹ̀mi gan bá mọ̀ pé ìlú kan wà tó ti sọ fún mi sétí mi, kódà kò sí tó bá jáde lẹ́nu mi, mo ti dalẹ̀ Yorùbá nìyẹn. Fact lẹ gbọ́ lẹ́nu mi. Even if I know pé ìlú báyìí wọ́n máa fún wa ní backing, kò ń ṣẹnu Koikimedia ló gbọ́dọ̀ jáde wá sàn ẹ̀ síta. Mo ti dalẹ̀ Yorùbá nìyẹn. Wọ́n dẹ̀ ní tó bá dalẹ̀ kí ló máa ṣẹlẹ̀? Ó máa bálẹ̀ lọ. Èmi ò dẹ̀ fẹ́ dalẹ̀ nítorí mi ò fẹ́ bálẹ̀ lọ. Torí ọ̀dàlẹ̀ bálẹ̀ kú, ọ̀dàlẹ̀ nìkan ló gbọ́dọ̀ bá lọ nínú ìrìn àjò yìí. Kò ń ṣe gbogbo èèyàn ló máa support ẹ̀. Òfin MC Ọmọlọ́mọ support Yorùbá nation náà. Báwọn ṣe máa jẹ president union ló ń jà fún. Ẹgbọ́ tí èyí tí ó mú nìbàdàn, ẹgbọ́ kábàkàbà tó ń sọ. They are not interested. Kódà àwọn kan tí ń jà nísìn, mo sọ fún àwọn ọmọ àlè Yorùbá, mo rí lórí X lálẹ́ àná. Ta ló máa wọ́n ní Ogun State ò tí ì jẹ gọ́vnà, àwọn kan wá ní ṣé Jẹ̀bú Rẹ́mọ kò ń ṣe Ogun State mọ́. Wọ́n ti sọ̀rọ̀ politics 2027 because bó ṣe yé wọn mọ́ nìyẹn. Bó ṣe yé ọmọ Yorùbá mọ́ nìyẹn. Politics ẹ̀ bàtàmàlà lọ́ ti ronú sí ní 2027. Nítorí ẹ̀ ká máa ronú pé báwo la ṣe fẹ́ shut gbogbo ẹ̀ down. And like I said, bójú ọ̀nà Ogun State la máa kọ́kọ́ fi ṣe stepping ground wa. Àwọn kan ní Koiki máa ever lo pàfẹ́ àìjákẹ́, àwa la nílẹ̀. A lè wọnú government house, wọ́n yìnbọn pa bíi méjì mẹ́ta, but I take over government house yẹn. I dey take over gbogbo Ogun State. I dey máa bá Tinubu fa wàhálà láti bẹ̀. Bódà ẹ̀ pé Lagos la fi take over, but ǹjẹ́ take over yẹn kí ló ń fà á tó ń delay? Kí ló dé tí kò ṣe push out? Kí wọ́n slow it down fún kankan ni? I can tell you that it is not so. Ntẹ́mi bá sọ níbí báyìí confam, ẹ mọ̀ pé like I said nínú movement yìí kò sí nǹkan tó ń lọ tí mo mọ̀ pé àfi tí bá dákẹ́ tí mo wò. Kò sí ọ̀rọ̀ àṣírí kankan pé torí Tinubu ló ṣe ń dá Yorùbá nation dúró, ẹ kọ́kọ́ mú yẹn sẹ́gbẹ̀ẹ́. One of the major things tó ń dá dúró òun náà ni mo ti sọ lálẹ́, owó ni. Fact lẹ ti gbọ́ lẹ́nu mi lálẹ́. Nǹkan tó ń dá dúró, owó wà nínú ẹ̀. Diplomatically, we don't expect all countries to endorse or support it. Britain ò ní ever fún ẹ fi pé gbogbo tó lọ ní Finland, Britain were aware of it, but ó ti late lórí ọ̀ Biafra. But ọ̀dọ́ tiwa gangan ni wọ́n mọ̀ pé yánpọnyánrí ti lè ṣẹlẹ̀. Ṣẹ́rí gbogbo ti Biafra yẹn, ẹ assume pé tó bá jẹ́ pàwọ́ la make move yẹn lánàá, gbogbo Nàìjíríà ti dàrú. Kódà àwọn northerners àti máa pààyàn sí north, olórí burúkú àwọn ti north yẹn wá ti máa pa àwọn èèyàn wá sí north. Wá ti máa attack àwọn èèyàn wa tó bá jẹ́ pé àwa la ṣe declaration táwọn Biafra ṣe lálẹ́ àná àbí lọ́sàn-án àná, which they are officially called United States of Biafra. Tó bá jẹ́ pé àwa la gbé ìgbésẹ̀ yẹn lánàá, bí ṣe bá ń sọ̀rọ̀ báyìí yánpọnyánrí ti máa ṣẹlẹ̀ nínú Nàìjíríà. Wọ́n ti máa bẹ̀rẹ̀ sí attack àwọn èèyàn wa ní north. Is the movement compromised? Not anymore for now. In tó fẹ́ compromise ẹ̀ àti gé ẹ̀ka yẹn kúrò, and we have been able to stabilize it back. It took a bit of time, and that was Dúpẹ́ Onítìrì. Òun ló destabilize the movement yẹn along the line. But mo lè confirm fún gbogbo ọmọ Yorùbá pé we are back on the right track. Olórí burúkú ẹ̀ tí kò ní kú síbi táṣọ ẹ̀ wà. Àwọn ọmọ ò ní jèrè ẹ̀. But we are back on the track. Tinubu dẹ̀ máa jìyà yìí fún in tó ṣe yẹn
lórí ìrìn àjò yìí níbi tó bàjẹ́ dé. Èmi ò gbàdúrà kú fún but pé kò ní ráre pé lórí ọ̀rọ̀ èyí tó dàrú mọ́ Yorùbá nation yìí lọ́wọ́lọ́wọ́ òun ló ń bọ̀ lọ́nkàn yẹn ó máa jìyẹ torí gbogbo ohun tí ìyá yẹn ṣe pátá Tinubu mọ̀ nípa ẹ̀ olórí burúkú Tinubu tẹ̀ ń rí yẹn gbogbo ohun tí Onítìrì ṣe pátá Tinubu ló bá kẹ̀. But we are back on the right track. Adúpẹ́ fáwọn onílẹ̀ adúpẹ́ fáwọn tó fira wọn sílẹ̀ tí wọ́n ń ṣe gbogbo àdúrà lọ́tún lọ́sìn torí bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àdúrà is needed. Àwọn tó sùn tó ọ̀wọ́ adúpẹ́ fún wọn adúpẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ ní làákàyè náà pé ó yẹ káwa náà ti lọ bẹ́ẹ̀ ni ó yẹ ká ti lọ kódà ó yẹ ká ti lọ ní last year kódà ó yẹ ká ti lọ ní 2 years ago kò ṣe pẹ́yìn lẹ́sẹ̀ máa sọ fún wa pé ó yẹ ká ti lọ but ìbéèrè kan ni pé ǹjẹ́ a ní owó láti fi sọpọ́tì ìrìn àjò yìí níwọ̀nba tó kù kólúkálukú gbà lálẹ́ pé a ní owó yẹn lọ́wọ́. We're lacking the fund. Owó wà lára tó ń slow ìrìn àjò yìí down now and that's a fact. Tẹ́lẹ̀ kankan bá ń sọ fún yín lẹ́ni program tó ń ṣe olúkálukú kàn ṣe program ni just in tó ń pè ní awareness ni but the bulk of the problem now is the funding is a bit low to make the final push. Bóun wà ká sọ pé Fúlàní géyàn kódà bó bá gé first class ọba lórí it doesn't matter. Must be send message sí mi ó ní wọ́n pọ̀ ọba kan àbí nǹkan kan àbí baálẹ̀ kan mo ní good luck to them bí ṣe sọ fún nìyẹn. Gbogbo yẹn ò lè stop torí pé Fúlàní ti wà láàrin wa tó pọ̀ gan. Wọ́n pa kan náà wọ́n rí ọ̀wá kan èmi ò tẹ̀ mọ̀ pé òun ni even though pé mo dá owó sí ìyàwó ẹ̀. To the Biafrans tonight, I'm speaking directly to the Yoruba people. Tomorrow we'll be back in Finland, so you will get lost in the broadcast tonight. The address tonight is in Yoruba and to my people, towards the Yoruba Nation movement. But we're back in Finland here tomorrow, God's willing. As soon as I get a signal, I'll be ready, and we'll be going to the second day of the declaration. And I believe there's a gentleman that will be speaking tomorrow. I can just quickly give us his name. He's one of those that believe in in the Biafra cause, and we're grateful to most of them like that. If you are, a lot of Yoruba people don't follow me on Twitter anyway, so it's only the Biafrans that are following me on Twitter, and probably maybe one or two. His name is Michael Rubin. Michael Rubin is a senior fellow at the Director of Policy Analysis. It's a non-governmental and non-profit organization, Washington, D.C. He has about 120,000 followers. His name is Michael Rubin. And he posted about almost 3 hours ago now, I will be speaking November 30 today to the declaration of the restoration of the independent state of #Biafra Convention about #Nigeria insincerity on religious freedom and anti-corruption and the righteousness of the Biafran cause. Washington time at 6, 12 p.m. Abuja time, 1 p.m. Helsinki. Tune in via YouTube. So we look forward to hearing from Michael Rubin. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo àwọn tá à ń gbọ́ tó ń lọ attend the Biafra convention yìí àbí tó lọ ṣe lánàá. Iṣẹ́ ni o, iṣẹ́ làwọn Biafra ṣe débẹ̀. Àwa náà láwọn ọ̀jọ̀gbọ́n, a dẹ̀ láwọn tó ní làákàyè láàrin wa níwọ̀nba àwa tàjọ ń bá rìn àjò yìí lọ. But the problem is that ẹlòmíì in tó kàn
ó fi mọ̀ ibi tó fi sí tó yẹ kó jókòó sí, ó fẹ́ túmọ̀ tó ń lọ níbòmíì. Kódà ẹlòmíì fi mọ̀gbà tí olóyè Ìgbòho bá gbóúnjẹ sẹ́nu. Ibi tó lúkálukú wa tó bá fi wá sí ni ká wà. Mo ń sọ̀rọ̀ nípa ìkan náà ọmọ wa kan tí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ bá wà lórí status mi tẹ́ máa rí picture ní last week. Ìkan náà àwọn èèyàn wa ló send picture ẹ̀ sí mi nígbà tí mo post àwọn tí ó jẹ́ akíkanjú tó ti lọ sórí status mi. Wọ́n wá send picture wá fún mi. Mo dẹ̀ rí dáadáa nígbà tí mo lọlé ní 2021. Mo wá ń béèrè pé nígbà wo ni ó kú. Ẹni yẹn wá ẹni yẹn wá sọ fún mi pé ṣèbí mo fún ìyàwó ẹ̀ lówó láìpẹ́ nígbà tí wọ́n sọ pé ìyàwó ẹ̀ bímọ nǹkan nǹkan. Mo ní orúkọ tèmi mọ̀ sí kọ́ ni orúkọ tí wọ́n ń pè nínú group yẹn ni, so kò jẹ́ kí n mọ̀ pé òun ni. Mo dẹ̀ rí picture ẹ̀. Ó shock mi gan nígbà tí mo rí ikú ẹ̀, ó ṣe ọ́lé ẹ̀ sílẹ̀ lẹ̀, ọlọ́ba àforíjì. Mo wá ń béèrè pé báwo ló ṣe kí ló pa gan sef, because ẹ mọ̀ Yorùbá ṣì ní nǹkan lọ́wọ́, ibi tó bá mọ̀ dé ni. Má dẹ̀ wá bí mi pé ibo lèmi mọ̀, ìwọ náà ni kò rìnrìn àjò tiẹ̀ síwájú. Mo ti sọ ní 3 years ago, lọ sí ìdílé ẹ, lọ béèrè lọ́wọ́ àwọn àgbàlagbà kó tọ́ ẹ sọ́nà. Torí èmi kọ́ ni máa júwèé lé babaláwo fún ẹ. Ìwọ ló gbọ́dọ̀ rìnrìn àjò tiẹ̀, olúkálukú ni kó rìnrìn àjò tiẹ̀. Wọ́n wá náà Fúlàní ló pa. Fúlàní ló pa kẹ̀. Kí ló ṣẹlẹ̀? I won't go into all the details. But tí mo lè sọ ni pé wọ́n ní attack yẹn òun náà dúró dáadáa, àmọ́ kò ní ọ̀pọ̀lọpọ̀ gúgúrú, ṣé ká pè bẹ́ẹ̀, nínú ẹrù tó gbé dání, ìyẹn gìtá tó gbé dání, pé kò sí ẹ̀pà nínú ẹ̀. Kò sí ẹ̀pà nínú tí ìrèké téèyàn gbé dání, kò wá sí ẹ̀pà, kó ẹ̀pà bí abí 5. So later war overpower. War overpower. Mo kí àmì comfort Ológunjà, mo ti kí lẹ́ǹkan mà kẹ́ tó wọlé. Èyí tó kẹ́ má wà jealous. Mọ́mí mi dáadáa nìyẹn. Mo kí gbogbo màmá tó kù náà. Ọ̀rọ̀ yẹn wá gbogbo last week yẹn mo tẹ̀ mọ́ bó ṣe ṣe mí lára. Mo wá ń wo báwọn terrorist yẹn ṣe máa ń kó weapons sára tí gbogbo wa máa ń rí wọn nínú fídíò. Àwọn ọmọ tiwa wá jáde, wọ́n wá ní kò sí ẹ̀pà nínú nǹkan tó gbé jáde. Mo á wonder pé so how do we save the Yoruba people? Ìwọ̀nba àwọn tí wọ́n kó jọ níwọ̀nba díẹ̀díẹ̀ à ń pè wọ́n ní warrior tí wọ́n wà equipped. Èmi ò ní torchlight, èmi ò ní bàtà, èmi ò ní kinní kan, tí wọ́n dẹ̀ fẹ́ protect tiwa. Nígbà táwọn governor sọ pé tó bá máa pa wá kó pa wá, èmi ò mọ báwọn governors wa ṣe decide pé wọ́n hate tiwa gan. Torí gbogbo tá à ń ṣe pé insecurity nílẹ̀ Yorùbá, they are the chief security of the land, and yet they refuse to protect Yoruba land. That for me is a little bit concern. Pé àwọn tó yẹ kó ṣe ààbò fún wa, àwọn ni wọ́n wà against wa, ìyẹn àwọn governors wa. They have the money, they are well funded. Nínú kéékèèké táwa wá tó wé lò pé ká fi support àwọn yẹn wa, kò sí enough. Mo wá ń béèrè pé nísìn pé ṣé ó possible pé káwọn ọmọ kan wọnú igbó lọ nísìn kí Fúlàní kó waste wọn síbẹ̀ nígbà tó sí ẹ̀pà tó máa fi. Yes, lóòótọ́ bí wọ́n bá ṣiṣẹ́ akíkanjú ọmọkùnrin sára, torí pé
like I said, ilẹ̀ Yorùbá ṣì ní nǹkan, but we must also have, you know, the new technology to fight back, because àwọn tá a fi bá jà méjèèjì làwọn ń lò. Mo kí gbogbo ẹ̀yin èèyàn mi tẹ́ ń wọlé, gbogbo yín náà ni máa kí, ẹ má bínú pé mo dárúkọ, ká má get carried out of the program, but gbogbo yín ni mo rí kọ́mẹ́ǹtì yín. Ẹ̀yin tẹ́ ń béèrè pé bọ́lá ẹ máa sanwó sí kankan. Màá fún yín ní update tó bá jẹ́ pé lórí tí ẹ wọ̀ ràn mí yàn tán ní ká máa ṣe. So for me, tabana ní 700 people, ẹnìkan náà ní 700 bẹ́ẹ̀, 300 bẹ́ẹ̀, 200 bẹ́ẹ̀. How do we fund them? Ìyẹn ni question tí a ní láti béèrè lọ́wọ́ ara wa. 300 people can hold Lagos State to ground for at least 7 days if we prepare them between now and the next 6 months. 1,000 people can take the next 2 states. 5,000 people can shut down the whole Southwest. But can we fund it? And how quickly can we fund it? Òun ni ìbéèrè tí mo gbọ́ alálẹ̀. Kò ṣe pé àlọ́ program yẹn kan mo fi dárúkọ àwọn medias wa kankan. Kọ́ máa ní pé Koiki ń dárúkọ wọn lórí platform ẹ̀. Wọ́n bá ní 3,000, like I said, ìyẹn ọ̀dẹ̀ ń parọ́ kìíní kankan. 25,000 people lówó program. Àmọ́ pé àwọn ọmọ Biafra ló pọ̀ jù ń bẹ̀ torí àwọn la ṣe program yẹn fún lánàá. But I did not receive one pound out of the program tá a ṣe lánàá. Not even a super chat nínú backup channel wa. Ṣùgbọ́n òun lálẹ́ nísìn. Aziz fún mi ní $10 nísìn. Just àwa ara wa lélẹ̀. So we are doing it because we need to work as a media to make sure that in tó ń ṣe ní Finland yẹn Nigeria media ò ní gbé, kò ní dá kíró àwa náà má gbé. We didn't do it because of money. Mo lọ wo video yẹn again, 25,000 people have watched it. Imagine tó bá jẹ́ pé one pound làwọn èèyàn dá fún mi lánàá, 25,000 pounds. Bí mi náà bá tẹ̀ mú 5,000 pounds pé ìyàwó mi ó yá gbà. For the next 1 year, má tó wá bá mi fún wọlé, mo kàn ṣe fẹ́ ni. The remaining 20,000 pounds, màá fi 10,000 pounds inú ẹ̀, màá ní kó fi lọ ra ẹ̀pà. 10,000 pounds, màá ní kó convert ẹ̀ ká fi ra ẹ̀pà. A máa lò nísàn nílò nísàn, a máa tọ́jú ẹ̀pà mọ́. Ibi tó ti máa rà èyàn máa wọ́rì nípa yẹn. But ìbéèrè ni pé, how do we push our people out to the last part of this movement and make sure that ọ̀nà tí a fi sọ pé kò ní dìjà, a gbọ́dọ̀ prepare. Tá bá jáde tó bá ṣàwọn èèyàn léṣe, ìjà ní medical equipment láti tọ́jú wọn. Tó bá yìnbọn fún wọn, because kẹtó gbé lómi hospital ó ṣeé ṣe kí ẹ̀mí bọ́ lára ẹ̀. Tó bá yìnbọn fún yàn níbi ká ti jáde, how do we treat them right on the spot? Ká tẹ̀ tó stabilize wọn pa fẹ́ gbé wọn lọ sí ibi tí wọ́n ti máa ní ìtọ́jú tó pọ̀. À ń dáwó ẹ wá lọ rà bọ́n o, ẹ gbọ́ mi dáadáa o. À ń dáwó pé Nigerian government máa attack wa tá bá jáde. Ǹjẹ́ àwa náà prepare fún pé attack yẹn o, bá ṣe máa make sure páwọn ọmọ wa tó máa jáde wọ́n wà protected against that kind of situation. Ẹ jẹ́ sọ fún yín, wọ́n mú Simon lẹ́pà mọ́lẹ̀ wọ́n mú mọ́lẹ̀. Ìjà ń bọ̀ ní South East o. Mo kọ̀ ra yan sí kéré ni o. Ẹ mọ̀ pàrọ̀ lé tẹ́ntẹ́ máa ń sọ fún yín. Ìjà gidi ń bọ̀, ìjà gidi, àwọn ti ready. Weapon gidi wà lọ́wọ́ wọn, medical equipment wà lọ́wọ́ wọn. Àwọ̀ ò ní weapon, but ǹjẹ́ a lè ra 2, 3, 40-foot container of medical equipment láti fi make sure pé tá bá push out within the next 6 months, within the next 1 year, within the next 2 years. Ẹ má rò pé ó pẹ́, gbogbo kìíní ló ń pè ní logistics. We must have them ready to push out.
we don't have to buy it from outside. A lè ra kúrò lọ́wọ́ àwọn tó wà lọ́wọ́ ẹ̀ ní Nàìjíríà kó dẹ̀ wà lọ́wọ́ àwa. But it needs funding. Ìyẹn ni àkọlé ètò talẹ́ yìí mo ṣe béèrè pé tẹ́ bá lọ wo tọ́pìkì tí mo fi sí lálẹ́ yìí torí ẹlòmíì ẹ wo tọ́pìkì yẹn tẹ́ bá lọ wo àkọlé ètò talẹ́ yìí mo béèrè pé do we have the fund? Ǹjẹ́ a ní owó? Do we have the fund available to push our Yoruba nation movement further? A fẹ́ push it further. Ìyẹn náà rẹ̀ ṣe sọ pé Koiki ìgbà ni bàbá Akíntóyè máa declare. Èmi wọ́n béèrè pé tí bàbá Akíntóyè bá ní káwọn èèyàn jáde síta tàdé jáde tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí yin tear gas tó yin life ammunition tó bá ba ẹni ta ní kó jáde ìjà lè sáré fi bandage ká fi ráàpù bẹ̀ yẹn kí a dẹ̀ sọ fún nọ́ọ̀sì kan tí a ti fún lówó tó máa wà níbì kan tá máa gbé wọn lọ síbẹ̀ tó máa yọ tàbọn yẹn tó dẹ̀ máa tọ́jú ẹni yẹn tá máa stabilize kó má dàbí tí ó send message sí mi pé ẹ ti push wa síta òun ti ṣèṣe nísìn òun béèrè owó nísìn owó márúwá mo ní àlówó márúwá mo sọ fact fún ni he wasn't happy with the message mo fẹ́ lọ wo message mi àti arákùnrin náà last year àwọn lára àwọn tí wọ́n jáde kọ́lọ́n bá wa foríjì èyí tí wọ́n tó yìnbọn fún tó kúnú wọn yẹn kò ń ṣe Sàtìgbòho ni mò ń sọ there was another person but mo ní dárúkọ ẹ̀ mo fẹ́ lọ wo message mi àti ẹ̀ ni he wasn't happy with my response a ti sọ̀rọ̀ ní last week but nígbà tí mo wá rí àkáǹtì tó sẹ́ndì sí mi wọ́n pé ṣé ìbá owó ta ní náà nínú àkáǹtì wa lélẹ̀. I don't think it's about any figure that is fantastic and I'm talking about in dollars. Gbogbo owó yẹn bí a kì í kàn fún yín ní a bit of capture kò wọ́ $40,000 fat lẹ́gbọ́n lẹ́nu mi lálẹ́ yìí gbogbo owó tó wà lọ́wọ́ wa nísìn kò wọ́ $40,000 ṣé $40,000 la máa fi ṣe rálì síta mò ń béèrè lọ́wọ́ yín tẹ́ ẹ sọ pé ká jáde ni o mò ń béèrè lọ́wọ́ yín ni o torí pé ó easy ká sọ pé ká jáde but we must prepare for every eventuality because ìjáde ta fẹ́ jáde it should be the gbọ́dọ̀ jáde ká máa tó fẹ́ wọlé àti fail nìyẹn ó bẹ́tà ká máa ti jáde ká ṣe máa gbáradì bọ̀ ó ti ń pẹ́ because a gbọ́dọ̀ prepare dáadáa because diaspora sì fi sanwó fún Àgbàlá Gabriel kò sí tó kàn wọ́n pẹ̀lú Yorùbá nation èmi ò dẹ̀ mọ project mélòó l'Àgbàlá Gabriel fi ṣe tó fẹ́ fi solve problem gbogbo tó ń ṣe nísìn kò tí dọ́dọ̀ tèmi lọ́dọ̀ àwọn family mi níjẹ̀bú Òde so I expect pé kí n sọ fún family mi pé kó lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel kó ràn wọ́n lọ́wọ́ no we need a Yoruba government to take care of all that problems but nígbà tá a bá ń dáwó fún àwọn project bẹ́yẹn that means we are not serious people mo sorry gan ìtẹ̀wà ní diaspora that's the way I say it we are funding something that we should fund the right channel mo kúkú ní èmi ní kẹ́kọ̀ọ́ wá fún but what we are saying is that how do we fund this movement to get ourselves out of the mess ṣe rò pé Tinubu àti Tolu Elemelu bàbá kan wà lẹ́yìn Tinubu mo sọ fún yín pé bàbá criminal ní Tinubu mo sọ fún yín pé àwọn Shagori àwọn náà fẹ́ take over lẹ̀ Yorùbá the Lebanese Shagoris bàbá fraudster criminal ni wọ́n ó wà lẹ́yìn Tinubu ní France ní gbogbo òṣì tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ní France tọ́nà àwọn jó Peace Square tí Macron wọ aṣọ Yorùbá nation tó àbáṣọ Yorùbá tó ń tọ́nà wọn bẹ̀. So we want to push out we are ready to push out the strategic to push out is not a problem but how do we fund the last part of it? Only question only only good day sir please even if I purchase marwa make I dey take work feed my family money who is going to buy that? I wish we have the fund. Mo kí gbogbo alẹ́ nǹkan sí ní gbogbo bí kíbi tẹ́ ti ń darapọ̀ mọ́ wa mo wá tó wá béèrè pé ìlú wo ló máa báàkì wa ìjà wa náà gbé àwọn ìgbésẹ̀ ní àwọn ìlú tá a wà. Number one, rule out Britain as a country tó máa báàkì wa nínú Yorùbá nation tá gbé dání.
If anybody thinks Britain will back us, is a complete lie. What we have delivered to them is part of the diplomacy, and they're worried. Most often, before I went, she got a safety domain for the super chat, that King Charles, letter wa ti wà ní iwájú King Charles. I'll leave it like that. Letter tá gbé lọ sí number 10 Downing Street. Ó wà lọ́wọ́ King Charles lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn. And they're waiting. They're killing the next move. And our next move is we want to come out in big, massive rally that will then hold Southwest back to us. But we must prepare that taba jáde sí Lagos ìsìn Sanwó-Olú máa ní kán yìnbọn pa wá, but àwọn family ẹ̀ ló máa yìnbọn pa láṣẹ Èdùmàrè. They will attack us heavily. That is the intelligence that we are getting. Taba jáde nísìn, any our outing again now, it will be bloody by the security agency. And they're preparing for Igboho to make that announcement. Wọ́n dúró pé kí Igboho àti Baba Akintoye kó announce ẹ̀ jáde. And that's why we must be ready for the worst case scenarios, if truly we want to go. I want us to go tonight. I want us to push out by this early morning and shut down the whole Southwest. That means pé a ti tẹ̀ wọ́n nírú nìyẹn. A dẹ̀ gbọ́dọ̀ tẹ ìrù yẹn pa, kò gbọ́dọ̀ dìde. Because tabanika àwọn èèyàn jáde, wọ́n bí baálẹ̀ kan àbí ọba kan ni mo sọ ní àdúgbò yẹn kó point sí pé ilé àwọn ọmọ tó jáde nìyẹn, á jẹ́ pé àti fail project pé kó jáde. So better ká má ti ní anybody jáde. Because àwọn ọba àtàwọn baálẹ̀ àdúgbò àtàwọn ọmọ ọ̀tá ló máa point pé àwọn tó jáde lọ ṣiṣẹ́ yẹn lélẹ̀, ọlọ́pàá ò gbọ́dọ̀ tún wọlé fi lọ mú anybody nígbà tá a bá ti jáde. If we cannot reach the peak of that, we should not go out yet. I know pé nǹkan tẹ́ fi gbọ́ lálẹ́ ẹ̀kọ́ ni mo wá sọ fún yín o, but I'm being very factual here. I am behind the scene. I've attended multiple meetings in the last couple of days. They are all confidential. Well, be making sure anything jáde no meeting here. But based on my own intelligence, if we go out now, we must not be thinking of going back in. Tabade mọ̀ pé àìtí ìfẹ́ ṣe yẹn, let us continue to prepare and gather. I know it might look like Koiki ó ń pẹ́ jù, but it is getting closer. And I think close the ẹ mọ̀ pé ó dàbí ẹni tó fẹ́ múyàn ni. Àwa tá fẹ́ múyàn, ìwọ náà máa ṣọ́. Báwa ṣe ń ṣọ́ wọn làwọn náà ń ṣá wa. Wọ́n monitor Ìgbòho gan, wọ́n fẹ́ jẹ́ kó make announcement pé kó jáde. Wọ́n dẹ̀ ti sọ fún Tinubu pé kò gbọ́dọ̀ má make every security on us tàbá ti jáde. Báwọn èèyàn máa ní bọ̀ Koiki táwa àtàwọn Biafra ìbájọ jáde together. For the fact that I can tell us that nobody knows when the Biafra will act in that area. Tabamo, we can push along the line together, but I don't know yet because I am not in their government, and Simon is not sharing that intelligence with me before he was, invited. As far as I'm concerned, he's not arrested. He was invited, and anybody could be invited. So lórí ọ̀rọ̀ pé níbo la bá ṣe dé, I can tell us that we are back on the track pẹ̀lú Yoruba nation. That's number one. A ti defeat gbogbo àwọn ìjìnlẹ̀ Marcus, àwọn Black Devil, àwọn àjàkálẹ̀ àrùn, àwọn ti Dublin, gbogbo àwọn jagbajagba yẹn a ti defeat wọn. They are out of the picture because wọ́n mọ̀ pé àwọn ní country kankan. But they have not been able to accept the truth.
kó bá òun dúpọ̀ ní tìrì kó máa release audio lójoojúmọ́, gbogbo yẹn fàbú ni. Anybody that is still in that line tó wà ní abroad, ẹ̀yin ti ní mental problem, ó yẹ kó check in ní gbogbo nearest hospital ní abroad. Bẹ́ẹ̀ tó wà Nàìjíríà wọ́n ní lè tọ́jú ẹ̀, so máa ní sùúrù ká gba Yorùbá nation ká tó lè tọ́jú ẹ̀. A gbọ́dọ̀ gbé àwọn ọmọ wa jáde nísìn débi pé ọlọ́pàá máa tún lọ sínú ilé wọn lọ mú wọn níjọ́ kẹta. Ẹ gbọ́ mi dáadáa yẹn wa. Ẹ má bínú pé mo ní kámẹ́rà kan níbí báyìí, mẹ́ta wà níbí báyìí, mo dẹ̀ wà lórí Twitter space, mo dẹ̀ wà lórí laptop mi, so I'm moving my eyes because wọ́n ní ojú lọ́rọ̀ wà. We are not going out and we are not going to be going out. Mo fẹ́ sọ òyìnbó, mo fẹ́ yẹ ká jáde kí Ìgbòho sọ pé yá gbogbo yẹn jáde ká wá dáàrin méjì ká wá sá. Because Sultan of Sokoto sọ fún Tinubu pé àwọn mọ̀ kó ti fi Yorùbá nation fi wọlé ní election tó lọ yìí, but kò tún nílò Yorùbá nation fi wọlé ní the next one again o. And that's why there will be a new political party of a break APC, of a break APC mọ́ Tinubu lórí. So agreement tí Tinubu fi ṣe fún wọn ni pé táwa bá ti jáde pẹ́rẹ́ òun máa show force lé wa lórí láti fi prove fáwọn nọ́ọ̀tì pé òun lòun sì fi ṣe president ní after 2027. I hope you are listening to what I'm saying. Bọ́lá Tinubu agreement ó ti fi Yorùbá nation fi wọlé eléyìí, wọ́n wá sọ fún pé kò lè jà wọ́n mọ́ again. So if we go out and do any outing tonight, tomorrow, next month, in 6 months' time, Tinubu will use every security apparatus to attack us back, because that is the final straw, and we must also prepare for that. So ibita wa nisin. So we are now at the line of we go out and we break it, or we go out, they pick us, they attack us, we push back, and that means another 10 years Ali Mama Soro Yoruba Nation. And I don't want that situation. And I'm sure that most of you do not want that situation as well. We need not the thousands of people, but the millions of people, and they're ready to come out. One need láti sọ yẹn fún anybody money think báwọn èèyàn ní jáde. People are ready to come out, and they will come out if a clarion call is made by the leader of the Yoruba nation, Professor Adebanji Akintoye, tonight. But we must not give room for the loss of lives of thousands. Even if there will be, we must be prepared to save millions of people as at the time that we are coming out. Mukenit America, happy Thanksgiving Day. Send the turkey simini. Mukenigon. And I believe this is the reality of your Gbogbo analysis Coca-Cola need money. The reality is money. Gbogbo platforms don't campaign for Yoruba nation should be talking about money. How do we raise money? Èmi ò fi jẹ́ kí platform tèmi kọ́ sọ pé èmi mo gbọ́ owó kan kíní kan gbogbo yẹn ẹ̀kọ́ máa lọ máa gbọ́ show wọn ni o. It's a waste of time. Fact lẹ gbọ́ lẹ́nu mi. Doesn't matter how good they are. It's a waste of any platform that is not talking about how to raise money for Yoruba nation now is a waste of time. They're wasting your time. They're not wasting my time. And it doesn't. I don't care whoever the platform is. Gbogbo ẹni mo fi sọ mi báyìí send ẹ sí wọn. Any Yoruba nation campaigner tó sọ̀rọ̀ bá ṣe fi rí owó nísìn wọ́n slow ìrìn àjò yìí down, wọ́n ò fẹ́ jẹ́ ká tètè gbà á. Bẹ́ẹ̀ni pátápátá là ń fọ́jú. We must come out to finish the project.
And that is where we are right now. We need to complete this project. There is not a time frame, but there's also a time frame. The most important thing is because if we're looking at the time frame is the 2027 is getting closer again, and the politicians have already started their strategy how to deceive our innocent people. They've been back. We should start recruiting 100,000 warriors. Who's going to fund it? We're still talking about funding. The people are there. I don't think anybody understands what I'm talking about tonight. Recruiting people. So you're just going to be recruiting people. So you put 50, even if you put 5 people in your house. I mean, I don't tell you how many numbers of people in my own house here. But I just showed you that it cost me about £50 just to buy takeaway tonight. So if I put 500 people somewhere, how do we feed them? How do we make sure that they're at least to some extent, not like they're going to have foster, luxury because they're sacrificing themselves, but how do we fund it? That's the reason why I'm talking tonight. No sort of funding. And so we warriors, we have the people there. We can recruit more. And we can even move them out of particular area to another area, even out of Nigeria, if we have the fund. But the question is, do we have the fund? And we will train them more than each other, because people have to be trained, more than each other. Are we going to train them? The question is, who is going to fund all these, and how do we fund it? Going to fund all. Òun ni ìbéèrè tí mò ń bi gbogbo alálẹ̀ àbí láàárọ̀ yìí àbí lọ́sàn torí different times on gbogbo àwa. Ẹni tó wà ní Australia ti wà láàárọ̀, àwọn tó wà ní China ti wà lọ́sàn. And we have people watching us from all over the world. The movement is stabilized better than what it was just after 2x2 did all the nonsense that she did. I can tell us that now. We are more stabilized, but the part is we need to coordinate the remaining part so that we can achieve our dreams quicker, than where it is right now. And Baba Akintoye and Igboho are doing all their possibly best, and that's all I can tell you, because one of me see we can go further than that. And in Tibaso Nibiba, nobody should doubt it, because I am fully involved in this program of Yoruba Nation. Nobody should have it in their doubting mind where they are not doing anything. They are doing a lot, but we must fund it so that we can achieve it. That's what I see in the gray area, Toku. There has been a lot of rumors and all kind of, I've read from different platforms, and all that. But gbogbo àná la gbọ́ nígbà tí àwọn Biafra ná $95,000 fún lobbyist. I was aware of some travelings of some of our people that they were making some, I don't want to go into all the details. Don't need the cocoa. And people castigated people that work for Kowo Jenny. We are good at that, our Yoruba. I want to be Biafra and declare. I want shenu wanya. So you want people to give you all the details
of what they are doing with funding. Ṣé ìgbà táwọn Biafra náwó yẹn ṣáwa mọ̀ pé wọ́n náwó yẹn ṣèbí létà la ṣe ń gbọ́ nísìn. Like I said, a lot of people that travel that I'm aware of and they need that funding. Kò ń ṣe gbogbo owó ló máa sọ nǹkan tó fẹ́ fowó yẹn ṣe fún yín. That is the problem that we have in this movement. Àwọn kan ti wà too adamant that gbogbo ń tẹ́ fẹ́ ṣe yẹn àfẹ́ rí. Ó yá ẹ fún wa ní invoice ń tẹ́ fẹ́ ṣe èmi á fún yín ní invoice. So mo gbọ́dọ̀ fún yín ní invoice pé mo ń ra bọ́n. Mo bẹ̀rẹ̀ ni as a question. So tí bá ra bọ́n nísìnyí mo gbọ́dọ̀ sọ fún yín pé mi ra bọ́n. Tí bá tẹ̀ wá sọ lórí program pé mo ra bọ́n ẹ̀yin gan ni sọ fún yín pé orí òpè ẹbí wọ́n sọ pé o smart ọ̀dẹ̀ nìyẹn ni. Tá bá rán àwọn èèyàn lọ síbì kan pé kó lọ ṣe one or two things mo gbọ́dọ̀ sọ síta nísìnyí. So why are we like this? But because of these, this castigation, wọ́n kówó jẹ, and that made a lot of people also, as at àná, watching America àti France, wọ́n connect ní lórí kọ̀ọ̀kan tán ní wọ́n ní bàbá Akíntóyè ó ń support àwọn tó kówó jẹ, wọ́n ní kó má reveal àwọn tó kówó jẹ. Àwọn wo ló ń kówó jẹ? Èlò la ní gan tán kó jẹ? Èlò gan la ní kàn kó jẹ? But again, ìtọ́sẹ̀ ń pè ní struggle nìyẹn, because in struggle a lot of things comes with it. Àwọn tó fẹ́ dá ọ̀jẹ̀ kọ́ dá mọ́ nígbà tẹ́lẹ̀ omi bá gbọ́ pọ́n náà kówó jẹ àwọn pé ṣé ọ́fíìsì Yorùbá nation dé cash app ni. Programs like this people support it. Bá a bá ṣe ilé tá à ń ṣe gan sef àwọn èèyàn máa ń support any channel that is on YouTube doing whatever they are doing. Àwọn èèyàn ń sọ̀rọ̀ okó àtòbò tó ń support wọn. Ẹ̀rí táwọn èèyàn fún èèyàn lówó níbi tó ti ń sọ̀rọ̀ okó àtòbò ni. Wọ́n support now. Ṣèbí mọ̀ wo bèbí kan nísìnyí wọ́n ń pè ní Daisy. Ó bọ́kùnrin mẹ́fà sùn. Ó wà lórí TikTok and people are donating to her. Gbogbo yín náà ṣàlẹ̀ rí fídíò yẹn. I think her name is Daisy or something. Ọkùnrin mẹ́fà ló bá sọ̀rọ̀ ló bá sùn ọmọ Ghana ni. Kò dẹ̀ díyàn kò dẹ̀ everybody ti rí fídíò yẹn fáwọn tó rí. And people contribute to what she's still doing on TikTok. At least TikTok tí mo rí short view lórí ó dà pé wà lórí Linda Ikeji. Ẹ lọ sórí Linda Ikeji ẹ rí girl tí mo ń sọ yẹn. Èyí tẹ́ bá ní Instagram ẹ lọ sórí Linda Ikeji. Ọkùnrin mẹ́fà ló bá sùn ọmọ Ghana ni ó wà lórí TikTok. Àwọn èèyàn dẹ̀ sì sanwó fún un. Àwa wá gbé life risk agbedani ẹ wá expect pé káwọn kan máa support wa kọ́ máa fún wa lówó. Wọ́n gbọ́dọ̀ fún wa lówó now because at the end of the day they are seeing something that you are doing táwọn ò lè ṣe apart from pé àwọn kan tó fẹ́ support the movement ẹ̀dẹ̀ ń dàrú ẹ̀ ń bàjẹ́ ẹ̀ ń fẹnu yín dàrú ẹ̀ ń fẹnu yín castigated. So nígbà tí beautiful sister mi àti dáàdì mi yẹn pè mí láti America àti France, sister mi yẹn wà very upset pé àwọn mọ̀ pé rọ́lọ́ ń pa, and I say everybody has to be careful because already àwọn kan BP wọn ó ti rise ju ibi tó yẹ kó lọ lórí ọ̀rọ̀ ìrìn àjò yìí. But eventually there are some people there that wants to destroy the movement and their job is to say wọ́n ti kówó jẹ kò sí accountability wọ́n kówó jẹ àdẹ̀fẹ́ gba Yorùbá nation. And it's because most of them there's two accounts tó fi sílẹ̀ fún ti Ọ̀rànmíyàn yẹn. Tẹ́ bá send message sí mi lórí WhatsApp màá send ẹ̀ sí yín. And I believe there's an update still going on the YSDM, so I don't know what is happening there. So I can't speak much on the YSDM for now. So our differences that we should put aside and work towards how our people will be free. Ìyẹn gan ló yẹ kó jẹ́ priority wa. At your differences wa, we are putting our differences that is now affecting the movement. Ó easy fún yín kẹ́ jókòó sínú WhatsApp group. Ṣọmọ tán yìnbọn fún ní last year nísìn. Tèmi sọ fún pé àlówó márúwá. Ṣé tó bá dọ̀la nísìn máa tún ní káwọn kan tó wá jáde. Wọ́n ní sọ pé orí òpè Koiki wọ́n jókòó sí abroad pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ ẹ̀ oníkàwá jáde. Kí ni ìtẹ̀ṣe sílẹ̀ fún wa tá máa fi jáde? That's the fact. You want people to come out?
bẹ́ẹ̀ kóyàn 500 síbì kan wọn ò ní jẹun lẹ́ẹ̀kan lójúmọ́ ẹ multiply 2,000 naira by 500 people and think about that whether once a day and multiply that by 7, multiply that by 30 days kẹwàá sọ ètí yẹn jẹ́ who is going to fund it ta ló máa fund it. But people want to fund, all other activities in Yoruba land by all these NGOs. Ìyẹn ò lè solve problem wa o. Ṣé torí pàwọn náà wá sí ìwà ká máa sọ pé ìyá Kúbúrà ó máa fẹ́ gbẹ́ gbà ó dẹ̀ máa ní di 20 million àti rí 1 million ta ló máa bá wa dá sínú ẹ̀ ká wá bẹ̀rẹ̀ sí raise owó níbí báyìí. Àwa náà lè máa ṣe yẹn náà ìyẹn ló easy láti ṣe. Ok ṣe lọ Nàìjíríà ní sà ẹ rí náà fi wo program ní Nàìjíríà ẹ ti padà sí base ìnáwó àti internet. Welcome back sir. àbọ̀rọ̀ mọ̀ yé nísìn. So that is where we are. So let me appreciate some of us quickly kó tó di pé ma bẹ̀rẹ̀ sí wind down though ohun tí kàn mí náà but at least kí n kọ ka comment yín ká dẹ̀ dúpẹ́ tabarẹ́ni tó fi pè wọlé my line is open. I can at least tábà ti pariwo kan neighbor mi sùn ìyàwó mi dẹ̀ ti lọ sùn àkótẹ́ ti sùn wọ́n ṣe màmá ṣe prayer lọ́wọ́ ẹja kí ẹ̀yin èèyàn wa tẹ́tí wọra pé ti darapọ̀ mọ́ wa torí kẹ́ má bàa ní àfojúpa yín rẹ. Mr. Awoyinfa Gabriel Olúfẹ́mi mo kí Emma Media oníkòsí ọ́díò lẹ́ǹkan ọ́díò wà ń bẹ́ẹ̀ ẹ mọ̀ pé network glitch Nigeria problem ni. Mo ń gbọ́ pastor kan táwọn ti east south east máa play nǹkan tó sọ lórí ọ̀rọ̀ Biafra ntí ẹ̀mí sọ fóun ẹ má doubt tó ṣẹlẹ̀ ní Finland èyí tó ń bọ̀ wòtòwòtò gidi ni o tó bá ṣàn lọ sọ́nà south east wo lè dáadáa má sọ pé o gbọ́ kankan kò sí kankan tó ń ṣẹlẹ̀ online Japan lẹ lọ ìyẹn lẹ mú mi dání ẹ bá ti pè mí èmi náà fi lọ ìlú yẹn àwọn ìlú dáadáa ẹ bá ń káàkiri àwọn ìlú yẹn wà mọ̀ pé o wáyé tó dáa. Mo kí aṣíwájú Jagomolu wọ́n ní why do we have few leaders in Yoruba Nation movement? Why only Sunday Igboho and Professor Akintoye out of all the Yoruba leaders in Yoruba land? Are they all scared? It's a good question. Some of them are not scared, but wọ́n fẹ́ kí Yorùbá kó lọ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Kí ló dé tí Bọ̀dé George dá sí? Ètè mi dry, ẹ má bínú bí ṣe ń rí lórí screen kò tẹ́ mi lọ́rùn. Àmọ́ pé ọ̀dọ̀ wa ń bíbà a máa ń fẹ́ jẹ́ kó wà moisture ni. And I'm feeling that it's a little bit dry. Ẹ má bínú, ó ti mọ́ra ni. Because you gotta keep it moisture. If not, tó bá jẹ́ kó bẹ́ bàbá wàhálà ni. Ìyẹn ló máa nurse. So better kó wà moisture. Because people will be asking, why do you do this all the time? It's just to keep it moisture. It's better to be moisture than to make it dry and then it burst and then our Diego. The reason why our elders are not supporting the movement, most of them, they are part of the Nigeria that they are chopping and they are not chopping. Ọ̀dọ̀ ta ni mo ti ń gbọ́ program kan tán ní bàbá yẹn ní òun á prefer kóhun ti kú ká tó gba Yorùbá nation àwọn àgbàlagbà. So most of the people in their 70s are scared that in time fight ó lè lọ dogun àwọn ò dẹ̀ fẹ́ witness ogun táwọn máa fi kú. So anybody in their 70s in Nigeria that are Yoruba people tí wọ́n dẹ̀ ní ọkàn akin wọ́n fẹ́ Yorùbá nation because wọ́n mọ̀ pé tí Ìgbòho bá jáde ó máa dìjà government máa attack Ìgbòho àwọn tó bá tẹ̀lé Ìgbòho náà máa attack government ó dẹ̀ máa di yánpọnyánrin ó máa di wòtòwòtò. Now the question is if tó bá jẹ́ pé gbogbo wọn support ẹ̀ wá kó pressure lé government pé àwọn ọmọ tó ń pariwo Yorùbá nation ẹ jẹ́ ká jọ jókòó pẹ̀lú wọn ká bá wọn northerners sọ̀rọ̀
bó ṣe máa pín Nàìjíríà tí kò ní mú ìjà dání. But ṣé àwọn tí ó ń endorse Tinubu nísìn tó jẹ́ àwọn Yorùbá ṣáwọn yẹn là ń dúró dè? Púpọ̀ nínú wọn they are not going to support Yoruba Nation campaign because wọ́n prefer bí Tinubu ṣe wà níbẹ̀. Ọmọ wa ni ẹ jẹ́ kó ṣe é, ó dẹ̀ ti ń ṣe é, ó náà máa settle Nàìjíríà. Kódà gbogbo àsọdùn tó ń sọ Buhari sọ jù bẹ́ẹ̀ lọ. So I hope that answered the question. So out of all the leaders, Afẹ́nifẹ́re nísìn wọ́n ti pín sọ́nà mẹ́ta. Àwọn kan ní àwọn support wa but àwọn ò lè fún wa ní full official endorsement. Ìyẹn tí àwọn tí bàbá Adébánjọ níta bàbá yàrá báyìí ṣì wà láyé jọ́dẹ̀ ti lọ ní at 95 kọ́ mo gbúrò wọn tọ́jọ́ mẹ́ta. Àgbà dẹ̀ ti dé gan. Àwọn tí fashion tí àgbà ti dé àwọn yẹn ti lọ jẹ́ mùlàmúlà lọ́dọ̀ Tinubu ní Aso Rock. Tinubu ti sọ fún wọn pé èmi ṣàlẹ̀ ń bá ṣe ẹ má tẹ̀lé Ìgbòho àti bàbá Akíntóyè o, torí Tinubu mọ bàbá Akíntóyè àti Ìgbòho dáadáa o, ó mọ àwọn méjèèjì dáadáa, kò ń ṣọ̀rọ̀ eré lélẹ́yìí o. Then àwọn olótú jẹ́ leaders wa nílé ìbándó de Gani Adams, òun ò mọbi tóun lọ ń tiẹ̀, òun náà ibi táwọn ọmọ Yorùbá bá ń lọ lòun ń lọ. Èmi ò rí pé ibi tọ́mọ Yorùbá ń lọ ní Gani Adams ń lọ o, gbogbo ni mo fi ń sọ ní bíbá. Ta ló tún jẹ́ leaders? Ẹ fún mi lórúkọ wọn. If all these leaders stand sorry, especially the politicians, they are still part of our leaders or our elders, but they are not going to endorse it because any endorsement of Yoruba Nation by any one of them will be the end of Nigeria, because at the end in Nigeria we are going to bring out a new constitution. Ẹ rí pé even though pé mo jáde lẹ́nu ọjọ́ mẹ́ta mo sì ṣe pé etí bàbá Akíntóyè sọ pé ká máa kà fún yín, mo ṣe bí méjì jáde. Mo sọ̀rọ̀ nípa rail, mo dẹ̀ sọ̀rọ̀ nípa mineral resources. Mo rí ẹ̀gbọ́n wa, kọ̀sẹ̀ ẹ̀gbọ́n wa náà ni gbogbo wọn jù wá lọ, àbí kí lorúkọ ẹ̀ ìtò jẹ́ mineral minister. Ẹ fún mi lórúkọ ẹ̀ gẹ́yìn, orúkọ sápá mi lórí. Ti ìjọba Tinubu yìí ni o, minister for mining. Ẹ jẹ́ n Google ẹ̀. Ó wà ní France pẹ̀lú wọn. Gbogbo náà ló máa sọ pé àwọn máa ṣe nǹkan kan, minister for mining Nigeria, Dele Alake. Mr. Dele Alake is the Minister of Solid Minerals Development for Nigeria. Alake is a Nigerian journalist, activist lòun náà. Ọ̀nà bá Tinubu ṣe ni, òun ló dìídì sọ bí position tó fẹ́ fún Tinubu. Òun ló sọ fún, ó sọ ní interview wa, ó ní I told Tinubu the position I want. Lóòótọ́ journalist ni, activist ni, is a technocrat. He was the Commissioner for Information and Strategy of Lagos State nígbà tí Tinubu jẹ́ governor láti 1999 to 2007. He was also the communication advisor and confidant of Chief Moshood Kashimawo Abiola, the winner of the night. So àwọn tí wà nínú game yẹn ti pẹ́. So expect Dele Alake náà bá ṣe ìjọba Tinubu tán nísìn, ó lè wá jáde nísìn kó ní Yorùbá dẹ̀ ló yẹ kí Yorùbá dá dúró, owó ti wà lọ́wọ́ ẹ̀. But for now, Dele Alake ò ní endorse Yoruba Nation. They are all Eshegoni, Mr. Safety Domain. They are still all part of the Yorubas. To yẹ kó sọ̀rọ̀, but ṣẹ́ńtọ́ wà nínú gọ́ọ̀mẹ̀ntì Tinubu ló máa sọ̀rọ̀. So àwa tá wá fẹ́ push out, a ní irú owó tí Dele Alake lásán ní lọ́wọ́. Bí Dele Alake ṣe wà nísìn, nothing less than $1 million ó wà lára ẹ̀ nínú position tó wà yẹn, because gbẹ̀gẹ̀múnú owó ló wà yẹn, because that is one of the sectors after the crude oil tó mọ́ wọlé fún Nigeria, solid minerals. And for you to be a minister in that sector, Dele Alake ní $1 million bó ṣe wà yẹn. Báwa bá ní $1 million lálẹ́ yìí, bí bàbá kí tó yẹ kàn bá declare ní kàn máa push wọn pé ọmọ kí ló ń ṣẹlẹ̀, bàbá yìí declare náà. Màá dẹ̀ sọ fún Ìgbòho pé $1 million ti wà, ẹ jẹ́ ká lọ declare, kí ló tún bà wá lẹ́rù. But tẹ̀ ní $40,000 nínú account, ṣé yẹn la fẹ́ lọ declare? So ẹ jẹ́ kí a mọ ibi tó kù sí o.
tàbá dẹ̀ wà mọ̀ pé a ní owó lọ́wọ́ pé Koiki ọmọ ó dà pé àwọn diaspora tó yẹ kó fund the project yìí wọ́n wà in doubting Thomas wọ́n sì fi máa dá sọ́rọ̀ Àgbàlá Gabriel Oríyọmí Àmùzáàtì Kòkun Foundation ẹni tó rí ń fọ́ ká dá sọ́dọ̀ bàbá Gbàgede mọ̀ èmi òkúkú raise owó kọ̀ọ̀kan fẹ́ni kọ̀ọ̀kan nígbà yàtọ̀ sáwọn tó bá jẹ́ Yorùbá nation nìkan la lè raise owó fún èèyàn kan rí fọ́ kíní kan that means pé tá bá jẹ́ pé à ní rí funding ẹ jẹ́ ká ti agídí bọlẹ̀ o ká lè tètè gbàrà wálẹ̀ o ẹ jẹ́ ká ti agídí bọlẹ̀ agídí yẹn dẹ̀ ni pé tá bá ń dúró pé bàbá Akíntóyè ló máa wá sọ fún wa pé ká ta agídí bọlẹ̀ a máa pẹ́ o torí bàbá ti sọ wọ́n ti sọ mind tí wọ́n fún wa at 89 a lè push bàbá yẹn ju bó ṣe yẹ lọ mọ́ àwa tá a fẹ́ lọ la máa wá ta gidi bọlẹ̀ tá a bá wá ta gidi bọlẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí halẹ̀ mọ́ wa Ìgbòho á mọ tó máa ṣe I'll leave it like that ọlọ́gbọ́n ló máa yé òmùgọ̀ ló máa béèrè pé kí n túbọ̀ ṣàlàyé fáwọn. Mo sọ̀rọ̀ nípa mineral resources nínú program tí mo post out sector yẹn ibi tó wó gidi wà bẹ́ẹ̀ ni so mo hope the question yẹn has been answered bàbá mi Aṣíwájú the leaders there are also many leaders tẹ́ bá wo chief imam mo send message sí wọn because a lot of people were asking me Mr. Koiki gbúrò chief imam mọ̀ kí ló ṣẹlẹ̀ àbí ó ti dalẹ̀ ni torí kò ń pẹ́ ọmọ Yorùbá àbí ó ti gbàbọ̀dé ni àbí ó ti bá no I send them a message wọ́n dẹ̀ ní àlàáfíà làwọn wà wọ́n ní gbogbo wọ́n ní ṣé mo mọ̀ pé ọ̀dọ̀ wọn ní Kwara ibẹ̀ ni wàhálà máa pọ̀ sí jù ní Ìlọrin gbogbo àná rẹ̀ la mọ̀ reason why tá a bá wá múra dáadáa kí lè rò kó máa ṣẹlẹ̀ ní Ìlọrin ọlọ́mọ ẹ̀kọ́ lé gbogbo àdánù so chief mamu ń ṣe wọn bá tọ́ lè ṣe in preparation for any eventualities with the little resources and I believe I saw another video of him video méjì tó send sí mi mo posted wọ́n lọ ṣèkan nínú stadium wọ́n dẹ̀ ṣèkan nínú hall mo mọ̀ tó ń ṣe níbẹ̀ wọ́n sì ń sọ̀rọ̀ dáadáa lórí Yorùbá náà ni Yorùbá gbọ́dọ̀ lọ and what more do we want from him àká máa gbé wọn wá sórí program ká máa béèrè question ṣé wọ́n ti yàgbẹ́ ṣé wọ́n ti jẹun ṣé wọ́n jẹun ṣé ibi ń pa wọ́n ká lè sọ pé wọ́n tọrọ owó torí pé everybody nísìnyí ló ń tọrọ lẹ́fíìpọ̀ wọn máa tọrọ owó so chief imam is doing very well and is one of our leaders Ìyá Jagun she's extremely well she's doing very well àdènà ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń bá bàbá ṣiṣẹ́ quietly tó yẹ pé a ní láti expose wọn síta but ẹ jẹ́ kí n tún ọ̀rọ̀ yẹn sọ lẹ́ẹ̀kan sí area yìí tá a bá ti mọ̀ pé àní ní owó tá a máa fi parí ìrìn àjò yìí ẹ jẹ́ ká ta gidi bọ́lẹ̀ o mo kàn try láti rọra ṣọ́ ọ̀rọ̀ sọ ni ẹ ti máa gidi tí mò ń sọ èèyàn méjì lè ta gidi bọ́lẹ̀ o káwa tó kú náà join wọn Ìgbòho gbọ́dọ̀ dé láti Germany ká tó bẹ̀rẹ̀ ọmọ Ìgbòho ní láti dé láti Germany o èmi lágbẹnusọ Ìgbòho ẹ jẹ́ kí Ìgbòho wà ní Germany ẹ jẹ́ káwa ta gidi bọ́lẹ̀ tábà ta gidi bọ́lẹ̀ about assuming give and take mo kàn sọ ni o àní rí ikú ọmọdé àní rí ikú àgbàlá kọ́tẹ̀ pààyàn bíi 5 ṣe fi pé Ìgbòho rẹ̀ máa gbà ní asọ̀kalẹ̀ wa àdá gbogbo ẹrù àkókò mọ̀ pé kò sówó àkókò dá gbogbo ẹrù pátápátá we shut everywhere down gbogbo tí máa ń sọ yẹn ìyẹn adé activate rẹ̀ but ẹ̀yin ò fi tagídí bọlẹ̀ kí Ìgbòho máa bọ̀ ní Germany kó wọn akọ́kọ́ tagídí bọlẹ̀ mo ń bọ̀ ta ló tún wà ń bẹ̀ ọlá mi lẹ́kàn pẹ́ mo kí ẹ dáadáa mo kí ìyá wa Bùsí Òbí ẹni can Yoruba do like Biafra when there is no more love ọ̀tẹ̀ àti rìkìṣí ni
Well, the Yorubas are ready, they want to do, but we wait and see. Mo kí Ọkọya Fọláyan, irú òun nísìn, mo ò níwó kan tí mo fẹ́ fún un, mo máa ń ra data fún lẹ́ǹkankan, just small small, because gbogbo fídíò tí mò ń ṣe ó máa ń bá mi kọ́ tẹ̀ sí kéékèèké á send ẹ̀ sí mi, èmi náà máa post ẹ̀ síta, especially fáwọn tó máa ń ní àwọn ò lè wo program wa, ó ti gùn jù, ó ti pẹ́ jù, nǹkan kan wọn ní data, sí nǹkan tí mo lè ṣe sí yẹn. Ìyẹn la ṣe sọ fáwọn tó ń bá wa ṣiṣẹ́ pé káwọn má ṣe ju more than an hour lọ kẹ́ lè máa gbádùn program yẹn. Mo lè dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí at least ẹ ṣáà rí difference nínú Koikimedia. Díẹ̀ díẹ̀ tẹ́ fi support yẹn náà ni, so tẹ́ bá tún ṣe sí a máa increase capacity yẹn. Ṣé phone la ṣe rà fún gbogbo wọn, at least a ṣe ra phone fún yàn bíi ó rà pé bíi 7, tí ó tó 7 ṣá, àpá wọn 6. So tá bá túra laptop fún wọn á jẹ́ kí production yẹn tó dájú intention gbọ́ lọ, so mo lè dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. So a dẹ̀ ní láti continue láti máa support wọn. Mo lè sọ fún wọn pé lọ́dọ̀ tèmi wọn pa lẹ́yìn tẹ́ bá sùn kò sẹ́ni kankan tó gbọ́dọ̀ pa data o, cause gbogbo àwọn tó kù Nàìjíríà ẹ máa ń pa data ni, àti tó bá ń bẹ̀ mí ṣe gbọ́dọ̀ pa data, cause I need to get you. Tí bá send message ó gbọ́dọ̀ deliver, kò ṣe pé mo send message, mo ti send message láti 10, ó wá jí láàárọ̀ ó fẹ́ lọ kí àṣùbà ó wá tan fóònù ẹ̀, ara ìyàtọ̀ fi satellite àwọn Biafra ó máa go in activation very soon. How soon I don't know, but within the next 1 year gbogbo Biafra land máa ní access sí free internet. Àwọn ètí owó burúkú wà lọ́wọ́ àwọn yẹn, owó burúkú ni mo ń sọ, kò ń ṣe owó kékeré o. So owó tó ń pè ní owó, so ẹ jẹ́ ká tẹ̀síwájú. Mo kí Sunday, bàbá wa Sunday Oyelami ẹ̀kẹ́, mo kí ẹni Yorùbá nation no going back, kò ṣe bí tẹnu o. Ẹ̀yin tẹ́ wà nílé, ẹ̀yin ò ní owó kan tẹ́ fẹ́ dá. I'm not saying that pé kò ṣe pé a fi ń degrade yìí, but a gbọ́dọ̀ ní wèrè o, a gbọ́dọ̀ ní wèrè tó máa, wèrè yẹn gbọ́dọ̀, a gbọ́dọ̀ prepare wèrè kan sílẹ̀ débi pé tẹ́ bá gbọ́ he níbẹ̀ yẹn kẹ́yìn náà kí wèrè yẹn kó jáde ni o. Àwọn politicians wọ́n fẹ́ jẹ́ ká lọ o, wọ́n ti ń gbáradì fún 2027 o. Diaspora wọ́n ń wòkè wọ́n ń wọlẹ̀ pé bí a tó bá bẹ̀rẹ̀ làwọn máa dá sí mọ́ nísìn, làwọn máa, kò ń ṣe gbogbo wọn làwọn máa fowó sílẹ̀, but ẹ gbọ́dọ̀ ní wèrè tí ẹ máa tọ́jú pamọ́. Wèrè yẹn gbọ́dọ̀ máa bí yínú gan pé anywhere tó bá sọ pé bí ẹ gbọ́dọ̀ tẹ̀lé wọn. Àwọn kan máa sọ fún yín pé ẹ má dá Koiki lóhùn, ó ń tì yín ni, ẹ sọ fún wọn pé yes ó ń tì wá síbi tó dáa, at least àwọn yóò ní jìyà. Ìwọ tó bá dẹ̀ ti bímọ consider àwọn tó ti bí, consider environment tó wà. Tá a bá tú wèrè sílẹ̀ máa ń láìkì bàbá Tibetan, tá a bá tú wèrè sílẹ̀ a máa pẹ́ díẹ̀ ká tó lọ o. Diplomacy ò ní fún wa ní Yorùbá nation o, ó kọ̀ máa fún wa ní in táwọn Biafra ṣe lánàá, declaration wọn lánàá, United States of Biafra, is for them to continue to use that to the outside world. If tó fi bá Nigerian government fà, èmi ò mọ̀ o, kẹ́ má sọ pé ẹ gbọ́ lẹ́nu èmi o, but in tó máa bá Nigerian government fà well, the money is right there in Nigeria, but again, ṣé Davido ló máa fún wa lówó? Ṣé Burna Boy máa fún yín lówó? Ṣé Tiwa Savage máa fún yín lówó? Ṣé àwọn actresses, actors tó jẹ́ ọmọ Yorùbá máa fún yín lówó pé kẹ́ fi ṣe movement? Ẹ má ká tọ́ra wa o. Gbogbo wọn lọ mọ́nítọ̀ tó ń lọ,
wọ́n ò dẹ̀ fi dá sí o. bàbá jókòó lórí pé diplomacy 10 years from now àìtẹ́ tí débi kankan, so ẹ prepare mind yín o ká mọ ibi tá à ń lọ. mo kí bàbá mi alàgbà ẹ ṣé gan ni àrólé Davidi, àdúrà wa máa gbàdádì, gbogbo ẹ̀yin pastors, gbogbo ẹ̀yin wòlíì, gbogbo ẹ̀yin tẹ́ ń gbàdúrà lórí òkè pé ọlọ́run táwọn Koiki ṣe ń ṣe wàhálà yìí à ń bẹ́ẹ̀ ni jẹ́ kí èdè àti àìyedè kó bá Tinubu àtàwọn northerners kọ́tẹ̀ fọ́gimọ́ lórí kó sunkún wá bá wa nílé padà ká bá fọ́gimọ́ lórí kó wá sunkún wá bá wa, owó kúkú wà lọ́wọ́ òun. bọ̀bọ́ ṣe ń fọ́gimọ́ lórí ó ń sọ fún wọn pé ó sì tẹ̀wọ̀n lọ́rùn. àdánwò ní Tinubu yìí, báwo ló ṣe wicked báyìí? àdánwò àgbákò ni. àwọn kan ní wọn ṣe nǹkan kan fún yín ẹ̀mẹ̀ ní gbogbo ẹ̀jọ̀ wa. Prince Adébáyọ̀ ṣe tí mo kí yín o. ìyá mi Ìrètí Ìbísùwà, mo pronounce orúkọ yẹn dáadáa níjọ́ òní, wọ́n fẹ́ lè má fẹ́ fún mi lówó mọ́, mo kí yín o. ìyá wa Dúpẹ́ Agboola wọ́n ní good evening my dear brother and happy Thanksgiving from here to you and everyone on the platform. The enemy of Yoruba Nation movement will start to pie. bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ máa lo èdè yẹn torí YouTube àtàwọn Instagram, so gbogbo yín máa pie ni. a máa rówó yẹn gbà lọ́wọ́ wọn bọ̀ tígbà táì tí ìdàrú báwo la ṣe fẹ́ lọ gbowó lọ́wọ́ wọn. tá a bá tu wèrè sílẹ̀ nísìn, owó ń bẹ nínú ṣùkùnú àwọn ilé yẹn, àwọn ilé tẹ́ ń rí ní Banana Island yẹn, owó ń bẹ nínú bẹ̀. gbogbo àwọn olóṣèlú yẹn inú ilé ló ń tọ́jú owó sí, gbogbo safe kínní wọn a máa fọ́ gbogbo ẹ̀ tá a máa kówó jáde, but nígbà táì tí tu wèrè sílẹ̀ báwo la ṣe fẹ́ ṣe yẹn. so àwọn kan dẹ̀ ní pé Koiki nìkan ló fẹ́ tú wèrè sílẹ̀, àwọn ò fẹ́ tú wèrè sílẹ̀. Mr. Jaiye TV ó tó jẹ́ mẹ́ta, mo kí yín bẹ́ẹ̀ o. bàbá mi Reverend Yomi Adéyẹmí ẹ send the YouTube channel, ṣé àdúrà ló wà ń bẹ? ẹ jẹ́ ohun tó wà nínú ẹ jẹ́ ń copy ẹ̀. àwa like àdúrà níbí bá ọlọ́run gbàdúrà wa o. platform yìí mo sọ fún yín, you are going to a link outside Facebook, kí ló kàn pẹ̀lú yẹn? ìbádùrà ló ń ṣe ń bẹ àwọn tó ń ṣe ọṣà send the YouTube channel kan sí mi. mo kí yín sà, ọlọ́run túbọ̀ máa sọ agbára dọ̀tun, ẹ bá sọ fọ́lọ́run kó jọ the secret of suicide bombers 3 hours ago ẹ ṣe parí yẹn ni. ẹ darapọ̀ mọ́ wọn ní Nottingham níbi tó ti ń ṣe àdúrà ní Christ Foundation Ministry, àdúrà ló ń ṣe níbẹ̀. Overcome physical and spiritual abomination. ilẹ̀ Yorùbá ti wà on a spiritual abomination. agbọ́dọ̀ gbára ṣẹ́rí, kò sí àní-àní, agbọ́dọ̀ gbára wa ni. kò sí ọ̀nà méjì kan, àdúrà la máa fi gbà ni, a máa tú wèrè sílẹ̀ ni, a máa bẹ Ọlọ́run ni, a máa bẹ àwọn ni, agbọ́dọ̀ gbára wa sílẹ̀. because báwo ni Britain ṣe ń pa 64 billion naira owó visa ní ọdún kan? 64 billion owó tó pa. bí dẹ̀ ṣe ń gbọ́ nísìn, the new British visa center tí wọ́n ránṣẹ́ sí, I don't know how true it is, mo ṣe ń ṣe investigation mi, wọ́n ní Yẹmí Ọ̀sínbàjò ló wà behind it. ọlọ́run ọba àti wọ́n one chance, I don't know how true it is, but tẹ́ bá rí i pé ní November 19 British ti create another new visa center, wọ́n pè ní wọ́n lórí Twitter wọn. wọ́n ní bàbá Yẹmí Ọ̀sínbàjò bọ́wọ̀ ní sọ fún yín because àwọn bíi India ló máa fi sí front ẹ̀, àwọn ọlọ́mọ máa ẹ̀jẹ̀ àti mọ gbogbo géèmù yẹn, àwọn ọlọ́mọ máa bá wọn gbogbo hòtẹ́ẹ̀lì tó ń bẹ ní Nàìjíríà pátá olóṣèlú ló ní gbogbo ẹ̀. wọ́n tẹ̀ sọ fún mi pé àwọn hòtẹ́ẹ̀lì kan ti rise ní Ìbàdàn nísìn, wọ́n ní Ṣèyí Mákindé lónìí. màá dárúkọ hòtẹ́ẹ̀lì yẹn but not today. wọ́n ní Ṣèyí Mákindé lónìí hòtẹ́ẹ̀lì yẹn, so iná wà nínú ẹ̀, and the room there is about 130,000 naira. ibẹ̀ làwọn olóṣèlú máa ń lọ́ọ̀jì sí. bàbá nìkan ṣe nìbàdàn, àwọn yẹn làwọn ń dúró dè pé kọ́ wá gbà wálẹ̀.
ẹ rí i pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó jẹ́ ká tètè mọ̀ tí kò ń ṣe pé a ti mọ̀ ta fẹ́ ṣe but mo ti sọ pa nídòwó tàbá wá dẹ̀ sọ pé à ní rí owó ẹ jẹ́ ká tagídí bọ̀ ká fagídí ṣe tàbá kú ti mọ̀ pé kò ní sí owó tá a máa rí ó máa pẹ́ ẹ jẹ́ ká fi agídí ká ti bọ̀. Mo kí bàbá wa Johnson Ṣọlẹ́yò mo kí yín ẹ jẹ́ ká lọ sórí the next page wa lórí Facebook ká kọ́ sáré kí àwọn nǹkan tó bọ́ sórí Instagram àti àwọn platforms tó kù. Mo kí gbogbo èèyàn olólùfẹ́ wa all hail Biafra. Tomorrow or this morning we go back again to Finland, but tonight I'm communicating my Yoruba people because there's a message I'm trying to pass to them which is very important and urgent. So mo kí gbogbo èèyàn wa o ẹ má bínú tí ọdún yẹn bá lò àìtí rówó ra ìgbèrè ìṣọ́ máìkì tó dání o, so tí ọ́díò mi bá lò gan ẹ má bínú sí mi, mo apologize. Ẹ jẹ́ kí n kí èèyàn wa o, bàbá mi Akínbọ̀dé Ọláìyá Ìjù, ìwọ tó dẹ̀ ń sọ pé Kóìkì shut up ọmọ Ìgbò ló ń tẹ̀lé nǹkan kan ebi òkúkú pa mí wò ó bóyá ọ̀ṣẹ̀ wọlé ni 50 pounds òun la fi jẹun lẹ́yìn lánàá sórí méjì ní báàgì méjì ní sórí so ebi ò pa mí dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n sì ń support mi pé Kóìkì ọlọ́run jẹ́ ebi ò ní pẹ́ o torí wàhálà tó ń ṣe yìí a gbọ́dọ̀ jẹ́ kí ebi pẹ́, so mo dúpẹ́ o. Ìdòwú Matthew mo kí ẹ lẹ́ẹ̀kan sí mo kí brother mi lẹ́ẹ̀kan sí o, ẹ̀yin ẹ̀gbọ́n mi dáadáa ẹ̀yin tí ẹ ti kàwé ó jẹ́ kẹ́ rí iṣẹ́ náà yín tẹ́ wà lórí Facebook kọ́ ni mo bá sọ àwọn tó wà lórí laptop ni àwọn tó wà lórí laptop kàwé ó jẹ́ kẹ́ rí iṣẹ́ ẹ̀ṣẹ̀ máa lọ́bì nílẹ̀ Yorùbá kódà àwọn kan tẹ̀ náà ọmọ Ìgbò lọ́n fún níṣẹ́ ọ̀ fún Yorùbá níṣẹ́ àwọn kan ní ká gba mákẹ́ẹ̀tì padà lọ́wọ́ wọn when there is a lot of opportunities but tabani country la máa lè regulate a lot of things. Àwọn kan ní káàbà tẹ̀tí ní country ká regulate anything but the quicker tabani country the better. Mo ń bọ̀ lórí YouTube láti wá appreciate ẹ̀yin tẹ̀wá ń bẹ̀. Ìdòwú Matthew mo kí ẹ mo kí brother mi ẹ̀gbọ́n mi láti Dallas America next year mo gbọ́dọ̀ débẹ̀ agbára Elédùmarè tí bá ti ń bọ̀ máa jẹ́ kí gbogbo yín mọ̀. Bàbá wa Gbọ́lá Olúwafẹ́mi at least ẹ̀ka débi state mẹ́ta bí mẹ́rin tẹ́ bá ti fund ẹ̀ ní o but for now ká ṣe ìtẹ̀wò kí ló fi ṣẹlẹ̀. BJ Diamond mo kí yín o ẹ tẹ̀tù ṣe ọ̀rẹ́ Rẹ̀mí Tinubu ẹ bá sọ fún Rẹ̀mí Tinubu pé kó sọ fọ́pọ̀ ẹ̀ pé àwa Yorùbá fẹ́ dá dúró. Àríyọ̀ Ọlámídé mo kí yín ẹ jẹ́ ká lọ sórí YouTube ká dúpẹ́ lọ́wọ́ yín yan wa torí a fẹ́ máa mú ètò yẹn wálẹ̀ torí àwa náà fẹ́ kó máa ju 2 hours lọ ó dẹ̀ ti ń súnmọ́ díẹ̀díẹ̀ but ká appreciate gbogbo ẹ̀yin yan wa tí ẹ ti darapọ̀. Mo fẹ́ ka àwọn comment yín máa gbé lọ sókè ká lè appreciate yín. Ẹlòmíì ti lọ sùn ẹ má bínú pé as usual tí mo sọ fún yín pé kò sígbà tí mo lè jáde aago 4 lọ́dọ̀ tí yín aago 3 fẹ́ lọ́lù lọ́dọ̀ tiwa a dẹ̀ ti ṣe almost 2 hours which is the normal hours tí mo fẹ́ ṣe náà. Bàbá mi Theophilus Akíntúndé mo kí yín sà. Adélẹ́yẹ Táíwò mo kí yín mo kí àwa Ọ̀gbọ́frin fọ̀n ọlọ́mọ yẹn kí n jẹ gbàlálẹ́ yọ màá kọ́ sọ pé Ismaila ó dà pé ìyẹn make sense kí n má masaka orúkọ yín. Sini 857 afẹ́ ìjà ní ọ̀sán ẹ̀ but as usual my platform not that we can agree and disagree but lórí àwọn ọmọ Biafra we can look gbogbo àná là ní lọ́wọ́ àwọn ní lọ́wọ́ àwa náà ní lọ́wọ́ so let them go that's all. So ẹ má rò pé bóyá we are here to bring Yoruba people down because of Biafra. I'm not gonna do that. I always say it the Yoruba come first before anything else. So anytime I lọ Instagram ó máa lọ bọ̀ máa padà wá ká tó máa round up so probably another 5-10 minutes ká kàn fi kí àwọn èèyàn wa náà ni. Mo kí ògbà anytime I lọ Instagram as well. Mo kí
brother mi mo mọ̀ bí ọkùnrin ní bí obìnrin anyway Simi 857 but Simi ẹ fẹ́ dàbí orúkọ obìnrin kan tí wọ́n bá gbọ́ Simi but ó lè jẹ́ ọkùnrin lọ́wọ́ behind it. Favour Yakubu, good morning. Koiki, can you please send me the link to the convention? I misplaced mine. Link ike. Oh, okay, the YouTube link. Ẹ bá ti lọ sórí Koikimedia ẹ rí bẹ́ẹ̀ ó wà bẹ́ẹ̀ kódà mo ti download video mi torí like I always say èmi ò lè afford kí YouTube àti Facebook kọ́ lọ gbé channel mi lọ. So every one of my videos is in my archive and I keep it there for the future because lọ́jọ́ iwájú I will document it properly. Tàbá ti ní owó, we will convert it to where people can watch it without internet. So 7 o'clock níbo ni 7 o'clock oh ẹ̀yin tẹ́ wà ní Dubai kọ́ ní àbí 1 2 3 4 5 6 hours ahead. Ìlú wo ni ẹ kẹ́ ní 7 o'clock? Igbo tí ó ti lọ kìnnì kan Igbo ti lọ already. Àwọn ti lọ. Jẹ́ ká move quickly. Favour Yakubu Mokinyi, guns, very important address is not there. Kí àwọn jùgùnù má lọ jẹlẹkùn Mr. Koiki sílẹ̀ o. Yorùbá yàn yé mi dáadáa. Ẹ̀gbọ́n mi Tony Ages Mokinyi. All Star Yoruba TV. I am happy these days comes to see the road liberty contribute $20. You'll be shouting. Wọ́n ti kó bẹ́ẹ̀ ni ọba dá $20 wọ́n ní wọ́n ti kówó jẹ. Ṣé rí ọ̀rọ̀ kówó jẹ let me say this, everything will still be accountable for, but don't expect everything to be given to you as look British government ìlú tá à ń gbé àwọn owó kan wà tán ń lò tí wọ́n ní sọ fún wa wọ́n kàn sọ pé àwọn bọ́jẹ̀tì fún kan báyìí but wọ́n ní fún yín ní gbogbo breakdown ẹ̀. This movement has to be secretive as well. Tábà ti di pa ń jáde à ń sọ fún yín pé a ní káwọn kan lọ ṣe nǹkan báyìí kò á ti sọ de àwàdà kẹ́ríkẹ́rí nìyẹn. Oh, UAE, how many hours in UAE? Okay, 1 2 3 4 5 okay 5 hours ahead. Yeah, you're right. Kí wọ́n kí yín ní bẹ́ẹ̀ náà owó náà ni ṣáwà tá a tẹ̀ tí èrè owó ṣe so many things láti máa fowó ra tíkẹ́ẹ̀tì máa káàkiri irú olóyè Ìgbòho àwọn European countries ó yẹ kó bá wa tọ́ ẹ̀ kó lọ Amẹ́ríkà gbogbo àwọn kìnìyàn owó ni àwọn tó wà lamẹ́ríkà kí Ìgbòho lọ síbẹ̀ ṣe bá rí Nnamdi Kanu lọ ṣe town hall meeting bá a tẹ̀ ṣe rálì lamẹ́ríkà ká ṣe town hall meeting wọ́n máa gba hall gbogbo kìnìyàn so things has to be funded. So mo kí brother mi All Star Yoruba TV pé I'm happy to see you back on the track. Kẹ́kẹ́ Okuz mo kí ẹ lórí Instagram. Mr. Tajudeen mo kí yín náà ẹ̀yin náà ṣé UAE lẹ́yìn náà wà àwọn èèyàn oríṣẹ́ ṣe ní gbogbo bẹ̀yẹn mọ́ ṣe kàn sùn ọ́n jí UAE mo gbọ́ pé àwọn èèyàn máa múra bẹ́ni tó ń lọ síbi iṣẹ́ láàárọ̀ kọ́lọ́pàá má bàa dá wọn dúró mo kẹ́ǹtẹ́ wà ní Libya àdẹ̀kó palẹ̀ mọ́ àwọn youth fẹ́ ṣe program kan ní on the 13 àwọn prophet ológun ló wà so mo kí ẹ̀gbọ́n mi lẹ́ẹ̀kan sí Òkìkí Ọlámilékan ẹ̀ṣẹ̀gàn mo kí ẹ̀ǹtẹ̀ wà ní Canada John mo kí ẹ ta ló tún wà bẹ́ẹ̀ bàbá mi Benjamin Adumati ẹ̀kọ́ ànáwọ́ sí mo ń bọ̀ wá kí ní Germany láìpẹ́ yìí gbogbo bẹ́ẹ̀ náà mo fẹ́ next year náà fẹ́ rìnrìn àjò ká tọ̀ káàkiri mo kàn ní lọ sí African country bíi Kenya kankan ẹ̀yìn àlọ́ Kenya wọn àlọ́ múyàn wá àlọ́ múyàn wọn lẹ́ni UAE is 4 hours ahead yes 1 2 3 4 no kò lè 1 2 3 4 yeah 4 hours yeah because aago mẹ́ta làwa wà nísìn so 4 hours ahead wọn sì mìíràn láìkì Dubai yẹn gan báyìí wọn kò lọ lẹ́nu ọjọ́ mẹ́ta ìmọ̀ ni ìyá ìmọ̀ máa travel káàkiri mo kí bàbá mi Benjamin wọ́n ní we Yoruba are many around the world. I think we should start tasking ourselves because without money we can't do anything bẹ́ẹ̀ ni without money we can't do anything. Àwọn Biafra tẹ̀ ń rí yẹn owó náà ná o wọ́n náwó gidi o so kọ́lọ́n jẹ́ kí àwa náà rí owó náà kí a lè rí àṣeyọrí mo dẹ̀ mọ̀ pé àṣeyọrí ti wà àwọn èèyàn kàn wò pé
because irú àwọn tó pè lánàá nísìnyí wọ́n ní Chicago àti ìlú kan ló ti ń sọ pé bàbá Akíntóyè ó ń cover up fáwọn kan pé kó má ba expose wọn ṣé yẹn lẹ́yìn fẹ́ máa gbọ́ nísìnyí kó má expose wọn fún kéde. So like I said, I was aware of some travelings that doesn't need to be accounted for. Ká máa sọ fún yín pé wọ́n lọ sí bíbá wọ́n lọ sí bíbá so tó bá tẹ request owó àwọn owó yàn fẹ́ òkè yàn márùn bá lọ sí ibìkan nísìn owó ticket ká sọ pé bí a bí 800 ẹ multiply it by 5 people kó tó sanwó hotel àmọ́ bomi dẹ́wà tẹ́ pé we can't be giving you all the details but again ẹlòmíì jókòó kí ló sọ níbẹ̀ yẹn I don't know so like I said ẹ tẹ́ wá lé táwọn èèyàn bá náwọn dáwó mọ́ ẹja àtúwèrè sílẹ̀ o ìdébì kọ́ máa sọ nìyẹn torí ọ̀rọ̀ yẹn á máa pẹ́ o mo kí ẹ Patrick Inweke Tony Aegis mo kí ẹ All Star Yoruba Nation mo kí yín lẹ́ẹ̀kan sí brother mi àdẹ̀dúpẹ́ pé mo rí yín padà I blocked him but I have to go back and unblock him and I saw a lot of people tí mo ti block àwọn sinwin especially àwọn ti dúpọ̀ ní tìrì ẹran tí gbà táwọn máa wá disturb wa block gbogbo wọn dànù so tó bá dẹ̀ yá máa block gbogbo wọn tá a bá ti débi tán lọ George Bush kò ń ṣe George Bush former president o tó sìn wòlíì mo kéyìn Donge Stampy wọ́n ní Mr. Koiki let Yoruba Nation call for donation the issue I have seen with previous donation is accountability again like I said there wasn't any problem with accountability and I'm being honest now because like I said tó bá mú èèyàn mẹ́wàá nínú movement tó bá mú mi mọ́ nìkan tó lọ nínú movement ayẹ́kọ́ kù díẹ̀ ni mo sọ kò ṣe pé mi náà fi ń dẹnu tó bá mú èèyàn mẹ́wàá 10 people in this movement I gotta be at least number 10 kò sí àfi tábà even if they want to more talk pè mí sí so when people talk about accountability I can say that there is accountability. There is accountability. But the problem is when people start having these, doubting mind, and the person that started this was Duponitiri. What that $85,000 kan níbo ni gbowó kówó yẹn sí owó yẹn dà. This and that yàwá Elizabeth Adesanya àwọn náà máa ṣe birthday ní ṣé ọ̀la ìyá àbẹ́ẹ̀ni ok ṣé wà lámẹ́rin ní ẹ̀yìn ò tí crossover sí time wa ní ọ̀dọ̀ yín lọ́hùn so ẹ bá wa kí yàwá Elizabeth Adesanya happy birthday grandma ẹ̀ṣọ́ pọ̀lọpọ̀ ọdún gbogbo ẹ̀yin tí a fẹ́ wọ December àníbá December lọ o àníbá December lọ bẹ́ẹ̀ yẹ kí n dúró lórí accountability yẹn ọrùn tí kùn mí lọ títí anyway so ṣe rí nígbà tí Dúpẹ́ dé ìrìn àjò yẹn ó smooth kò sẹ́ni tó máa ń béèrè pé Koiki wọ́kítọ́kítà ní kó ra ṣó ra owó tá a dá síbẹ̀ yẹn kí lẹ fi ṣe all of a sudden kí lóhun dé báyìí ó bẹ̀rẹ̀ sí tú gbogbo owó tó dá níbo ló kó sí ẹ béèrè lọ́wọ́ àwọn nísìn pé gbogbo owó táwọn dá ṣé owó yẹn ṣì wà níbi tó wà because country tó gbà nísìnyí kò sẹ́ni kankan tó rí country yẹn tó ń ṣiṣẹ́ grandma tó rán mi létí nísìnyí yàwá comfort ológun jà wọ́n ní Koiki òtún rántí ìjìnlẹ̀ bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ sí Gbowó pé ó lè ní Gbowó ó gba owó àwọn ọmọ Yorùbá olórí number 2 olórí number 1 ẹ rántí gbogbo àwọn ọ̀rọ̀ yẹn so that brought a bit of distrust in the movement. And people started asking questions. Ṣé tòótọ́ ni wọ́n dáwó tí wọ́n lò? And that is where people started having these, fishy mind. Àbí Koiki náà ti kówó jẹ ni? Àbí Igboho kówó jẹ ni? But people forgot that Igboho was spending his money. Èmi really ni kò sí pé wọ́n sọ fún mi. I was living with Igboho for 6 months. 2 weeks ni mo sọ pé mo fẹ́ lọ sí Nàìjíríà. Bẹ̀tẹ̀ mi mọ̀ pé mo ṣe 2 weeks anyway. I ended up spending 6 months. Nínú bẹ̀ náà làwọn èèyàn ń béèrè gbà báwo ni Koiki ṣe lè máa gbé Nàìjíríà báwo ló ṣe ń sanwó lé ní London wọ́n ti gbàgbé pé somebody has to fund it. Ẹ fẹ́ kí n ṣiṣẹ́ yìí ẹ dẹ̀ fi fund it. It's 2 ways around it.
tàbá ló ṣe sanwó ilé ẹ̀ ṣé ìwọ journalist tó wà lójú ogun ìyẹn kọ́kọ́ ló máa sanwó ilé ẹ̀ ẹ̀yin ò rí journalist àwọn BBC Al Jazeera níbi tó ti ń ja ogun ní Palestine ṣé ìyẹn kan bí wọ́n pé ta ló sanwó ilé wọn ṣé ìtẹ́mi náà lọ sí Nàìjíríà tí mo lọ ṣe yẹn kò ń ṣe pé a lọ jà fún kankan ni but people don't understand all these things bẹ́ẹ̀ Africa kẹ́mi gbọ́dọ̀ lọ sọ́nà Kenya yẹn kódà gbọ́dọ̀ gba Morocco kọjá so àwọn náà ní ṣe mistake yẹn àwọn onílẹ̀ ọ̀dẹ̀ ní tiwa lọ sọ́nà ọ̀bẹ yẹn àwọn náà dẹ̀ ń ṣọ́nà láṣẹ Èdùmàrè so gbogbo ẹ̀yin tí ẹ máa ń wà and I'm trying to bring assurance to our people tonight there is still accountability in the movement àkọlówó ni gbogbo owó tó wà nínú YSDM kò tó $40,000 I won't give you the exact figure but kò tó $40,000 the statement was sent to me. I was also upset that money was returned back but I want to just leave that for now because tí bá sọ̀rọ̀ mo lè sọ̀rọ̀ tí kò jẹ́ kí n sọ níbí báyìí but I will leave that for now torí journalist gbọ́dọ̀ sọ̀rọ̀ tán gbọ́dọ̀ mọ̀rọ̀ dání torí ọjọ́ mi so gbogbo ẹni tí wọ́n dáwọ́ yín padà fún dìkan àbí dìkejì wọ́n rectify problem yẹn and I hope they can rectify it quickly so that people can have trust in the YSDM because a lot of people don't have trust in them again and that's a fact and I'm talking from the public opinion not my own opinion. I have trust in them but a lot of people don't have trust in the YSDM anymore. They believe the YSDM has failed us as a movement that is leading. We won't compromise iṣẹ́ Baba Akintoye. We won't jẹ́ kí iṣẹ́ yẹn kó jáde dáadáa. I disagree with it but we gotta take feedback. Doesn't matter how painful it is. The YSDM is not, so wọ́n ní láti prove fún wa as we're heading into 2025. There's a bit of distrust between the Yoruba people and YSDM. So bí àyẹ̀lẹ̀ àwọn èèyàn ṣe dáwọ́ síbẹ̀ mọ́ I don't know. Èmi ò dẹ̀ lè gbowó Yorùbá nation yàtọ̀ sí pé mi bá jáde àfẹ́ṣẹ̀ kankan táwọn èèyàn support irú àwọn owó tèmi lè máa gbà nìyẹn but pé àwa ń gba owó gbogbo Yorùbá nation kò possible. Irú ẹ̀ ní Máyégún fẹ́ ṣe tó díjàlẹ̀ ẹ ti gbàgbé ṣé mọ̀ pé owó Yorùbá nation ní Máyégún fẹ́ gbà tó dí gbogbo ìjálẹ̀ láàrin wọn àwọn Baba Akintoye tó ń pè wọ́n lóríṣiríṣi orúkọ tó ń pè Ìgbòho lóríṣiríṣi orúkọ. I don't have any problem with him again but like I told him wọn bí bá bẹ́ẹ̀ dá kó bú Ìgbòho àti Baba Akintoye kì í má jáde fún léraléra ni tí kò ra máa ṣe tó ń ṣe lọ torí pé wọ́n ní kò lè gbowó Yorùbá nation ó ṣe máa gbowó ìwọ́ ṣe lè tá ni wọ́n tó máa gbowó Yorùbá nation dání sọ́wọ́ in tó díjà lẹ́ gangan nìyẹn. Maybe some of you don't know I'm telling you tonight. Ìyàwó mi ṣì máa wò like I always say èmi ò ń follow ẹ̀ lọ títí but mo ṣàlè sọ fún ìyàwó mi kó máa wo program ẹ̀ tó bá ti wò báyìí máa kọ́ máa wo nǹkan mí tèmi nàbí kí kọ́ ṣe pé mò ń kí n gbọ́n kan tó ń sọ but he's not straightforward. He doesn't know what he wants. So he doesn't know what he wants. So ó dẹ̀ sọ òyìnbó torí àwọn oníhùn lè máa sọ Yorùbá torí ó need àwọn Igbo audience ẹ̀ tó dẹ̀ support ẹ̀ dáadáa financially. So bó ṣe jẹ́ nìyẹn. So accountability wà nínú movement wa but problem ta ni pé Dúpẹ́ Onítìrì ló wọlé ló bẹ̀rẹ̀ sí sọ fáwọn èèyàn pé ẹ má dáwó wọn owó tẹ̀ ń dá yẹn kò wà accountable wọ́n ti kówó yín jẹ Ìjìnlẹ̀ bẹ̀rẹ̀ sí sọ jágbajàgba but Ìjìnlẹ̀ ò sọ fún yín pé wọ́n fund òun náà báyìí at least Ìjìnlẹ̀ ti move ilé bí ẹ̀mejì nísìn kò dẹ̀ ṣiṣẹ́ ní Turkey mo sọ fún yín pé story Turkey mo ṣe rapid dání sọ́wọ́ báyìí ó ní reason níjọ́ tí bá máa review gbogbo tó lọ nínú Turkey yẹn fún yín ẹ máa pè bàbá bọ̀bọ̀ Koiki yìí mo ṣe mú dání báyìí fáwọn reason kan tí mo mọ̀ tó ń dání báyìí Ìjìnlẹ̀ ṣiṣẹ́ kankan ní Turkey kò sí wọ́n ṣiṣẹ́ kankan nínú Turkey wọ́n nọ́ọ̀kì níbẹ̀ ní má bínú ẹ̀ tẹ́ wà níbẹ̀ wọ́n fi bẹ̀ gbowó jáde ni fraud oríṣiríṣi ló ń lọ nínú Turkey bọ́mọ Ìgbò ṣe ń ṣe ní Yorùbá náà ṣe níbẹ̀ so kò ń ṣọ̀rọ̀ ẹ̀yà kan kò síṣẹ́ kankan tó ń ṣe nínú Turkey
It's a good country, the standard is good, but fún àwa tí a fẹ́ lọ ṣọlidé níbẹ̀ ta ní British passport ta ní indefinite stay ta ní 10 years visa no 2.5 years tó máa ń fún wa yẹn torí oríṣiríṣi visa lolúkálukú ń gbà nílùú yìí ẹ̀ tó ní British passport. So it's good because the money is very poor, inflation ti pa wọ́n níbẹ̀. So tó bá ní mo kí ẹ must be so tó bá ní £200 tó bá lọ sí Turkey lẹ́yìn tó ti ra ticket tó lè ti sanwó tẹ ọmọ ọlọ́lá nìyẹn wàá máa jayé tó máa fi padà ní fún 10 days owó rẹ ti bàjẹ́ gan lira àwọn ti fọ́ ibi tí mọ̀mísí mi ń lọ dáadáa ni mọ̀mísí mi wà lórí ètò mọ̀mísí mi ti ń lọ Turkey nísìn ká tó bẹ̀rẹ̀ Yorùbá nation more than 10 years kódà àgbà kan wọ́n ní ká lọ ra lé síbẹ̀ èmi ni mo disagree pé ká má ra lé síbẹ̀ tí bá tẹ̀ mọ́ ní àtijọ́ ká ra lé síbẹ̀ olúwa ti mọ̀ ìbí ìyá Starboard ra lé sí Turkey náà tó bá dẹ̀ ra lé síbẹ̀ wá fún ẹ níwèé ìyá Starboard àṣàbí I think she bought a house. I remember I saw some of her videos, you know. Yeah, 13 years ago, ni mom sí mi ti lọ sí Turkey. So gbogbo ìtìjì lẹ́ ń ṣe yẹn bàbá cash app ló ń ṣe lọ́wọ́ nísìn. Torí òun nìkan ni media tó ń sọ pé àwọn ti gba country. Táwọn ọ̀nàgàn moves kan dẹ̀ accept pé ti gba country. Wọ́n dẹ̀ dáwọ́ síbẹ̀. So kò sẹ́ni kankan tó ń ba challenge owó yẹn. So bó ṣe jẹ́ nìyẹn. So accountability wà nínú YSDM. Accountability wà nínú gbogbo owó tẹ́ ti dá. I can assure us that. And if I see any panky, look, I will come out and I'll talk about it. The reason mo ṣe ń sọ lẹ́yìn ní pé there's a problem we don't have the fund because nígbà tí mo rí statement èmi rò pé ẹ̀ka ti ní bí owó gidi kan $40,000. Èyí yóò tó ra mọ́tò gan ní London tí bá ṣe padà sí London rate $40,000 were about bí kò tó £30,000. Kò ra Nissan cash car brand new. Ìyẹn làwọn náà ṣe Yorùbá nation. À ń ṣe Yorùbá nation lóòótọ́ but kò wà funded. £30,000 kò ra Nissan cash car 7-seater nílùú brand new. So kí la wá ń sọ mọ́tò tẹ́lómi ń gùn ní Amẹ́ríkà gùn ju $40,000 lọ́nà. Mọ́tò tẹ́lómi ń gùn ní UK àwọn ìyá mi tó ń ṣiṣẹ́ níṣẹ́ nurse wọ́n gbọ́dọ̀ ní brand new car because tá bá lọ ń ra mọ́tò dúró àwa tí jálùpé akọ̀ máa dákẹ́ lọ́nà ni wọ́n á dẹ̀ máa létí débi iṣẹ́ so gbogbo àwọn tó ń ṣiṣẹ́ hospital nílùú yìí brand new lọ́ máa ń rà but wọ́n rà ní cash wọ́n máa sanwó ní monthly. Mọ́tò ẹlòmíì wọ́ ti especially tó bá tó wà lẹ jẹ́ pé àwọn obìnrin wa nílùú ilẹ̀ like Mercedes mo mọ reason tá a ṣe like Mercedes náà ní tí bàbá mi náà gùn tó fi kú nìyẹn. Yorùbá people like Mercedes kọ́ mọ̀ pé inú Mercedes láwà ọ̀bọ̀kun ọlọ́yẹ. Mo rí bàbá kan níjọ́ nínú store èmi fẹ́ jáde mo ń dúró de Uber ẹ̀wọ̀n kémi ò ní mọ́tò bó ṣe jáde báyìí mo sense pé Yorùbá ni wọ́n inú Mercedes ni àwọn ala like Mercedes jẹ́ nílùú yìí. So accountability is in the movement but we need to talk about how to fund it or tabade sọ pé àfi fund it let's prepare for the worst case. Mo fẹ́ kí program yìí ju 2 hours 30 minutes lọ sọ ẹ jẹ́ kí n sáré kẹ́yìn tó kù náà. So mo kí Mr. Jemila Agbaje Yorùbá tẹ́ fi kọ́ kíní èmi ò lè kà jáde o àmì o ẹ̀pẹ̀rọ káwọn mi máa lọ gíjàre. Florence ìyá mi ní Koiki you are doing a great job God bless you let each group stand up and donate money maybe that's another way. Who are the groups? Ìlànà American nìsín ever since the group was set up they have meetings every Sunday. They are donating within their groups. Mo dẹ̀ mọ̀ pé wọ́n channel díẹ̀ percentage kan lọ sínú YSDM wọ́n dẹ̀ ń keep díẹ̀ fúnra wọn. Tàbá pé wọ́n nísìnyí pé ẹ̀gbọ́n mi Usman mo tútù dé o and ọ̀dà Koiki àfún ẹ ní 500,000 ṣẹ̀fẹ̀ ṣẹ̀rálẹ̀ ni ọ̀dà fún ẹ ní 1 million. Nígbà kan wọ́n ra mọ́tò nígbà tí mo wà lé ní 2021 mọ́tò yẹn owó à ń lé ń bẹ̀ wọ́n ṣe ń lò mo fi ṣe kábúkábú. So, but one thing is that we need to start deciding how to raise the big fund. Like I said, not to buy ammunition, no, but to protect our people as we are prepared to push out. Because taba push out, lè jẹ́ kó push wa padà sẹ́yìn. So it's either we plan the last stages, last stage ló kù yìí. So ìyá wa rí sí ni where do we make the payment to?
ìbéèrè kan tí wọ́n béèrè nìyẹn. Like I said, there is still the ẹwà ọ̀ràn míyàn, the naira one that is out there, but tẹ́ bá send message, I send it sí yín. I won't send my personal account, but the online one for the YSDM, there is a issue there that they are resolving, and I hope they resolve it quickly. So yẹn lọ ṣe dá gbogbo wọn yín padà, because they're resolving a problem within, you know, the YSDM website. So gbogbo ẹni tí wọ́n dáwó padà pa a ṣe lè máa dáwó tẹ̀ tún dá padà, kí ló ń ṣẹlẹ̀ Koiki? Problem yẹn wọ́n resolve it, and that's all I can say. But ní $40,000 fact lẹ́gbọ́ lẹ́nu mi o, kò sí $40,000 right now nínú account wa. Yomi Henry, please can you post the error on your account? We don't want to post it, you know, not that we can't post it, but we've been advised not to post it. But if I send message, we will give it to you, and nobody should give you their own personal account about the phone tó bá ti ní orúkọ yẹn níbẹ̀. Tẹ́ lọ ń rí Ọláyọmí Kóìkì ó pè Kóìkì kí ló ń ṣẹlẹ̀, ilé tí ó send ìkọ́ ni o. So don't stamp, and we start funding religiously. The problem that we notice is that it is on yẹn lẹ́ǹkan now, because accountability to repost any. So I have explained that. Ọlárẹ̀wájú Stephen, please let's get out to contribute to ẹwà ọ̀ràn míyàn. Like I said, kò sí media tí kò ní nọ́mbà account yẹn lọ́wọ́. Media tẹ́ bá pè, like I said, tó bá ti sọ̀rọ̀ funding to get the bulk. Look, APC gan fund the project tó ń ṣe Toffin campaign, PDP the same thing. So báwo la ṣe máa sá fún pé àfẹ́ sọ̀rọ̀ owó àyà máa já? No, it's got to be funded. Mukimazi Chidebere, àwọn máa pé bí a Biafra issue mo tún sọ lálẹ́. No, tomorrow is for Biafra again, tonight is for my Yoruba people. You are doing a great job, brother. We Biafrans are standing with you, and our freedom is a must, definitely. Prince Roland, wọn náà wọn ti travel lọ káàkiri ní tàwọn wọn ti padà sí base àwọn ẹ̀kọ́ ra ticket fẹ́mi kájọ máa lọ ní kò dá bẹ́ẹ̀ náà, àdúrà wa gbà. A lot of Yoruba people are doing very well outside, and we continue to do great. Mr. Adesina Mokinye, let me move swiftly because we are 7 minutes out of time now to go. Gold, this Koiki, all we need for this project is right there inside Nigeria. Everything we need is there. Weapon is there, money is there, but there is something we can't achieve all those things. How do you get the weapon from Nigeria if you can't even start anything? So you know, you gotta remember that. Men's box game. Thank you so much, OLAYOMI KOIKI. I've been away for a week, and I hope you know you're enjoying the last few hours of my outing coming back. I was just relaxing and nothing more, just resting and relaxing. I'm going to check me. Chioma Emma, God bless you and your generation. God bless you as well. Adeji Koiki, I want you to confirm this Ruba back for me. Ruba is a virtual banking. Many people are still worried about all these Ruba. It's because it's a Yoruba man that is behind it. It's a fact. We are like that. Shimuli, trust the Ruba. I opened Tide account. I never asked who is behind Tide account. The little money people give me goes through it. I buy something from it as well. I'm not expecting that when I need my money, it won't be there. But the reason why we are worried about Ruba is that not everybody is that. Ruba. It is not a full Yoruba, money like this. What I mean like this. This is but it's okay. This is money. This one you can feel it. Ruba, you cannot get the money like this. It is all transaction from one person to the other. Either you are sending to me or I am sending to you. That is what is only be Bishop Adesina ṣàlàyé kìíní ẹ kí ọ ti ṣàlàyé fún wa rí. When we are fully have our country, Biafra are going to issue their money in this convention. Yeah, they are launching their money. What Sherry said. So we have not got to the stage yet to have our own central
Yoruba account, or no, Central Yoruba Bank like CBN. When we get to that stage that we are fully ready to declare, but before declaration, we must be preparing for how to protect our money, which is where Ruba came in from, is to protect you and your money. And even if you don't have any money, you can still have the account. Ruba koni kan ló máa operate nílẹ̀ Yorùbá o. Look, like I said, but let me make sure, because ìyá mi comfort máa bínú nísìnyí pé Koiki ṣé àwọn bẹ́ẹ̀ ń ṣe kò ṣó eléyìí. Mo fẹ́ show yín ní, this is another account. It's called Chase. Online account me. I didn't go to any bank to open it. I just download the apps and boom. But if you're in Nigeria, you can't open this an account, okay? You have to live in the UK. All I need to then submit was my driver license. So what am I trying to explain? The reason why we're skeptical about the Ruba is because it is engineered by a Yoruba man. But we forget that it is the Yoruba people that were doing very well in the banking sector until Sanusi Olori Buruku, that emir, destroyed Yoruba banking sector. Some even believe that he gave that to the Igbos. The reason why you're seeing Tolele Melu right now moving around with Tinubu, go and read the history of how he became the owner of UBA. Gbogbo tí Yorùbá ní ẹ̀ka sí in the banking sector was destroyed by Sanusi. So Ruba, which is www.rbabanking.org, is a way to protect our money. Simple as that. Whether you have or you don't have it. It is not a full central bank for Yoruba people, but it is just to prepare us. And if you go back to read the Central Bank Act, 2 years ni wọ́n fi prepare Central Bank Act before Nigeria became Nigeria in 1960. I've done a program about it before. I don't have the time tonight to be giving you all the nitty-gritty. Ọdún méjì ni wọ́n fi prepare Central Bank ti Nigeria tó ń lò lẹ́ni before independence of 1960. So if we are going to declare Yoruba nation in 2 years, which I pray we do, we must prepare our own money in preparedness for such. From this convention going on in Finland, in she pronunciation is there, right, sir? Latvia, where this event is going on with the United States of Biafra, they are launching their money, and I believe they are launching their CBN or Central Bank of Biafra. So it is important that we, our Yoruba, understand. If you need to open the Ruba, like I said, just go on their website. I'll see if I can quickly share the Etitujeki program in 2 hours, 30 minutes, love anything. So RBE Banking, that's it there. RBEbanking.org. Credential lane economy, Motuni Tide. All these accounts are online accounts. Bon. Again, this is Tide. Chase. These are 2 online accounts. And I think I still have one more called Sweet, SUIT. They are different from the normal, the conventional bank like Virgin, Barclays, Halifax. Those ones are the high street bank, but many people in the UK are using this one. Even the Tide is good because it gets your business, everything, well organized. So what Bishop Adeshi Gwegongo, Lori Buruku, keep fooling yourself and you're free. Ìlú wo ló tin sọ̀rọ̀? Ṣé Nigeria ló tin sọ̀rọ̀ àbí abroad? So that ke lè mọ irú èsì tí mo fẹ́ fún ẹ. Ṣé Nigeria ló tin sọ̀rọ̀ àbí abroad? Because tó bá ń sọ̀rọ̀ labroad, o ní èsì tó lè gbà. Tó bá dẹ̀ ń sọ̀rọ̀ láti inú Nigeria, o ní èsì náà tó lè gbà. Màá fi ẹ́lẹ̀ for a while to comment padà. Black Moses. Ṣé inú Nigeria ló tin comment àbí inú abroad àbí African countries? Should I call it fún ẹ ní èsì ẹ? Àmọ́rú spam tó bí bàbá ẹ̀ tó kọlu yẹ́ ẹ̀ tó fi bírù wọ jáde.
torí mo mọ̀ pé òkè ṣọmọ Yorùbá, torí tó bá jẹ́ ọmọ Yorùbá nìyẹn ni ò ní sọ̀rọ̀ tó ń sọ yìí. Born bastard, ọmọ àlè, mo ń dúró kó fún mi léṣe padà. So níbo la bọ́rọ̀ dé? So the accountability is there. Like I said, we're very well stable. There's nothing to be worried about. Okay, Káyọ̀dé mo kí kọ́sẹ́ ká ti parí program yìí ní 2 hours ago, 2 hours precisely, àti lọ 30 minutes. So mo dẹ̀ fẹ́ kó tó pẹ́ ju bó ṣe yẹ lọ mọ́. Mo kí ìyàwó Grace Olúṣòótọ́. Now let's go to the back channel. Ká kẹ́yìn tẹ wà lórí channel yẹn náà lórí WD ká tó máa lọ kí n lè dúpẹ́ lọ́wọ́. Mo kí ìyá mi lẹ́ǹkan sí náà, mo kí àwọn ìyàwó mi, mo kí àwọn ọmọ, mo kí gbogbo àwọn ọmọ Oòduà káàkiri. Mo kẹ́yìn tẹ wà lórí Twitter. Gani Olóyèdé, mo kí Afọlábí Peter, mo kí yín níbí báyìí náà. Ọlámilékan Ọláìtàn, mo kí yín. So ẹ jẹ́ kí n kí àwọn tó wà níbí báyìí náà so that we can start winding down. Mo ń padà bọ̀ wá bẹ́ẹ̀, mo ì tí block ẹ̀, mo má ṣe padà block ẹ̀ o. Má rò pé mo ní block ẹ̀ o, mo kàn fẹ́ kó response mi ni o. Kìíní Moses tó wà ń bẹ̀ yẹn, so mo ṣe máa block ẹ̀. Clement, mo kí ẹ. Oní kò ní dá fún ọ̀dẹ̀ yín tí mo béèrè kọ́ nìyẹn. Ìlú wo ló ti ń operate? Ìlú wo ló ti ń operate ni kò sọ fún mi. Ṣé Nàìjíríà ló wà àbí ìta? Ọ̀dẹ̀ ni mí, mo ti gbà pọ́dẹ̀ ni mí, but ìlú èmi ọ̀kẹ́ mi ò tí bú ọ nísìnyí, but ìlú wo ló ti ń operate? So now kó dẹ̀ fún wa ní real picture ẹ̀, fún wa ní Facebook page ẹ̀, ká lọ check it out lórí Facebook, ká wo bí olóòórùn nìyẹn. Ṣẹ́rí pé kò sọ̀rọ̀, mo tún fún ẹ láyè sí tí má máa fi kí àwọn tí mo máa kí tán, o gbọ́dọ̀ sọ̀rọ̀. Tó bá ti sọ̀rọ̀ àwa mọ̀ kọ́ ọmọ Fúlàní ni, jọ̀rọ̀ ọmọ Yorùbá ò ní wá sórí channel tá a máa tako tàgbé dání. So jẹ́ kí n kí ìyá mi lẹ́ǹkan sí, mo wá kí ìyàwó Comfort Ológunjà. Kódà ẹ rí mi fún ọ̀sẹ̀ kan, èmi wá tún wá ń rí ọwọ́ yín, mo tún wá send message sí kí n dúpẹ́, mo ń dúpẹ́ báyìí nísìnyàn, màmá rí yín bá. Ó tójọ́ mẹ́ta tí mo gbúrò àǹtí l'Amẹ́ríkà, ṣàlàfíà lọ wà. Safety domain, ẹ̀gbọ́n mi dáadáa. Only we see Biafran raising funds every week. How many times have you heard someone coming up on their platform to demand accountability? I want to believe it is another strategy to cause commotion, and I believe so. Reason tá a ṣe raise owó tó tún di pé wọ́n dáwó padà, gbogbo yẹn ṣe wá yé mi nísìnyí pé commotion ni lóòótọ́, but ẹ má kí n fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán lálẹ́ but ẹni tó bá gbọ́n á máa process ẹ̀ pé alágbárí ni bọ̀bọ́ ẹ̀ tó sọ̀rọ̀ tán yìí, wọ́n dáwó padà, àwọn raise owó wọ́n dáwó padà, so make sense. Ṣé ní ajáde nísìnyí máa ní káwọn èèyàn dáwó, wọ́n dẹ̀ ń dáwó padà. Ṣe rí pé ọ̀rọ̀ yẹn ìgẹ́ta sí bí ó ní bó ṣe jẹ́, bí àṣà Orlando Ọ̀wọ̀. Mo kí ẹ lẹ́ǹkan sí mind box game, mo kí safety domain, ẹ̀gbọ́n mi dáadáa, ẹ̀kọ́ àdúró ti àbúrò yín, àbúrò ni mo jẹ́ sí gbogbo yín. Mo kí ẹ Azeez Gbadéṣeré, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. Ẹni tí bàbá dárúkọ ẹ má fi ṣèbínú rárá. Bàbá mi Kúnlé Ṣítà, mo kí yín o. Bàbá mi tún Tajudeen Agunbíadé, gbogbo ẹ̀yin tẹ́ máa tún pé Koiki dẹ̀ wá jáde àti mísẹ̀, èmi náà mísì yín. But lẹ́ǹkankan ó bẹ́tà kíyàn relax, kíyàn rest. Ṣe rí pé kò sọ̀rọ̀ mọ́, so ẹ jẹ́ ká block ẹ̀, so ẹ jẹ́ ká block ẹ̀, ká yọ kúrò lórí platform. So ọmọ àlè ni. Mo kí brother mi àbí ìyá mi lẹ́ǹkan sí Simi 857. So lọ́la torí mo fẹ́ ní enough rest there, ká lọ sùn díẹ̀ nísìn. So mo mọ̀ pé bí aago 9 làwọn Biafra wá fi bẹ̀rẹ̀ convention wọn. Bẹ́ẹ̀ ni Gani Olóyèdé sọ pé we started well and it's going end well. Bastard ní onítìrì. Shakiru Aziz sọ pé bẹ́ẹ̀ ni èmi jáde kẹ́ ẹ bá mi dáwó síbì kan, wọ́n ń dáwó padà. Ṣe ìpọ́rọ̀ yẹn ìgẹ́ta síbi mo múlẹ̀ bẹ́ẹ̀ ẹ kí ó kọ̀ yẹ́ yìí pé àwa àbẹ̀ Ọlọ́run pé gbogbo ìdí Fúlàní tó mú àwọn kan kó má mú gbogbo wa, torí tó bá ti mú gbogbo wa kò dá rárá o. Wọ́n ń ṣe oògùn burúkú o. Ẹ̀yin bàbá mi tẹ́ ń ṣe àdúrà, mo ń bẹ̀ yín ni, wọ́n ń ṣe oògùn gidi o. Ẹ̀yin ìyá mi ẹ máa gbàdúrà o. Ọ̀rọ̀ Yorùbá nation yìí wọ́n ń dáwó padà, kò make sense. Oògùn Fúlàní ò ní mú wa o. Ta ló tún pè kẹ́? Ẹ má pè, ẹ bá ti pè àti ní kẹ́ pè síbẹ̀, mo fẹ́ máa lọ ní síbi kan, mo ní láti lọ sùn díẹ̀ bí kí n tẹ̀ lọ fara nu ìyàwó mi lókè torí ilẹ̀ bá mọ́ nísìn, a tún máa lọ lórí àwọn Biafra. So gbogbo ẹ̀yin tí
ẹni Koiki fi Biafra sílẹ̀ ẹ ń wù mí kí n fi wọ́n sílẹ̀ ẹ jẹ́ kó gba kọ́ńtì wọn tán délẹ̀ ká wá fi wọ́n sílẹ̀ kó máa bá tiwọn lọ àbí kó wá pè mí àti nínú Nàìjíríà wọ́n máa káàfù out ni tó bá máa gbàbẹ̀ kọjá wàá ní ìwé ìrìnnà bí ọmọ ní ká ní passport níta máa stamp ní bí I don't know how they gonna do it ìbí báyìí nísìn fáwọn tá ní British passport tí bá dé airport nísìn kí n ní lọ Finland nítorí máa bí mi lẹ́yìn ìwọ tó mọ bí airport ṣe rí yẹn ṣàlàyé fún ẹ kò ṣe gbogbo ara ní British passport àwa kan ìtì ní à ń bẹ Ọlọ́run pé káwa náà ní ni ẹ̀yin tẹ́tí ní Ọlọ́run àjẹkẹ́ ẹ̀jẹ̀ pẹ́ tí bá dé airport nísìn mo á ra ticket mo á fa báàgì mi mo wá dé iwájú counter hello good morning where are you going I'm going Finland passport mi ló ń wò yẹn Nigerian passport yẹn ó ń wò báyìí òyìnbó dẹ̀ ṣẹlẹ̀ òyìnbó kó tó attack ó gbọ́dọ̀ confirm ó ń wo screen ẹ mọ̀ tó ń wò yẹn does Nigerian passport enter Finland no aṣèwà bẹ́ẹ̀ pé you need a visa to get to Finland ìwọ ló máa mọ̀ lọ́kùn ẹ̀ bóyá lóòótọ́ yẹ kí ìwọ náà ti lọ gba visa àbí kó má gba visa kí ni mo fẹ́ try láti mú jáde bẹ́ẹ̀ ni pé Koiki don't mind them all these people are social media land grabber ẹ ṣe gan ni what I'm trying to explain there before we go is that we will get to our destination. People say, how do we get there? We have done a lot of analysis of how we will get there. Our approaches with the Biafra will be different. There's no doubt about it. If I sit there and say, Biafra no. They cannot do what we are going to do, but they have done something that we have not done yet. They have done a declaration. That's the fact now. Whether people in Nigeria say, some people say, but tomorrow there's still Nigerian barracks. When they attack that Nigerian barracks, you go, no. Just make sure, say, you know, Sekukuru or Omiepa, abi water for that area. Keep them about Fuelori. They will take back every barracks, bit by bit, even if it's going to take them 20 years, which I know it won't. So just before we go tonight, Moki Iyami Faith David, I didn't know that you're in the program and you're a silent listener. You know, the silence and comment what we are going to do is that we are going to also achieve what the Biafra has achieved. Moki Yawa Busayo Efeshen Wale money lati lo nisin because if otherwise and did the lori joko. We will achieve the same thing that they've achieved. How are we going to achieve it? What process? What route are we going to take? Like I said, Igbowo will not stop us from going out to do any peaceful rally if we are ready to do it. If the rally turns to where they are attacking us, Igbowo will stand and say no, Omonigba. But Andrew Igbowo kọ́kọ́ dé Nigeria káwá lọ ṣe rally. I don't think we are ready yet. Baba Akintoye has not stopped anybody from doing rally. What I think we should be asking Prophet Ologunlua, that is the youth leader, is when are they going to push for a rally back on the ground? But before we push for that rally, do we know that we are not going back in? That should stick at the back of our mind. We are going out for the rally, we're not coming back in until our demands are met. And that is where we need to prepare for the nitty-gritty. More nafira bon, more nafira weapon, but we need to have what it takes to protect the people. Whether there are 10 of them, 500, 1,000, because like I said at the beginning of the broadcast, Tinubu has assured Sultan of Sokoto that they will attack us if we come out. Take that from me as another intelligence that came to me. They will attack us, but we will do what we need to do, but we must prepare for it.
So I'll be back again in the morning. I don't know what time the whole event will start in Finland. I hope I won't oversleep. So the Biafra will be waiting for my broadcast again in the morning. 25,000 people watched it. We didn't make any money out of it, but at least my name will be remembered as one media that stood for the Biafra when they made their declaration. Whether they will give me a free entry to Biafra land, I'll wait till when things get clear. I am still in my 40. Maximum 10 years from now, I may have a home in the Biafra and my studio to operate from there. Let's do what we need to do to save our people now. I miss you all, just as you miss me as well. We're back again, but the most important thing is let us remain steadfast and pray for the Yoruba people. We need a lot of prayers.